ti rí pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí ẹ̀yin tẹ́ ní irọ́ ni pé wọ́n lè attack Sagamu ìráyè ní abúlé tàwa yàbí ìráyè ṣe ti rí lẹ́yìn mo sinmi filling station NNPC gbogbo bẹ́ẹ̀sì àwọn Fúlàní òun ni àwọn ọmọ ìyá wa ti kápá wọn báyìí ṣe ti rí wọ́n ti ń jẹ́yàn gbé láti bí oṣù kan kò kàn mí. ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti pẹ́ láti bí oṣù méjì sẹ́yìn ni wọ́n ti ń kidnap níbí báyìí ìgbà tó wá di ilé níyì ni wọ́n gbé AK-47 ni wọ́n wá fèsì àwọn tó wà ní abúlé so wọ́n dẹ̀ ti gbé ìyá kan lọ bọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn tó wá fèsì náà àwọn ọdẹ náà ni so kó tó di pé information kan ó kàn wá lára ànídàá ti dárúkọ àwa tí information kàn lára tọrọ wa wá pé ká wá síbí báyìí ìgbà tá a máa dé báyìí so gbogbo abúlé wọn lélẹ́yìí wọ́n ti kó ìyàwó wọn lọ lánàá láì mọ̀ pé wọ́n fẹ́ ṣe operation ní lẹ́ni gbogbo àwọn ìyàwó wọ́n ti kó wọn kúrò wípé báyìí ìgbà tó máa di èní yìí ni wọ́n ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú AK-47 but kó tó di pé adébí àwọn ti abúlé náà wọ́n náà gbìyànjú wọ́n ṣàkitiyan torí àwọn ọdẹ náà ni wọ́n but wọ́n ríyàn méjì mú nínú wọn but àwọn méjèèjì yẹn ìgbà tó máa fi mú wọn àwọn ọlọ́pàá ti dé bá wọn bẹ̀ so àwọn ọlọ́pàá wọ́n ti gba àwọn méjèèjì yẹn wọ́n ti kó wọn lọ sí police station so ibẹ̀ náà là ń recover yìí tí ẹ̀ ń rí bó ṣe lọ yìí so ó ti dé o Ìṣàgámù má fà ti padà. ọmọ Yorùbá ẹ jẹ́ má sùn gbogbo àwọn atakọ̀ òkè bóyá ṣeré ni kò lè kan Sagamu kò lè kan Sagamu òun lẹ ti rí yẹn gbogbo ẹ̀yin baálé oníjẹkújẹ tẹwà ní Rẹ́mọ tẹwà ńlẹ̀ Yorùbá ẹ̀yin ọba tẹ́ ń gba Fúlàní láàyè ṣẹgbẹ́ ilẹ̀ ń gbẹ̀bọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá báyìí ṣẹ́ ti rí torí ẹ má dẹ̀ gba Fúlàní láàyè mọ́ gbogbo ẹ̀yin tẹ́ báyìí gba Fúlàní láàyè lórí ilẹ̀ yín ẹ tètè máa lé wọn ṣẹ́ ti rí ogun ti dé o kò yẹ ṣeré o. ó mà ṣe o bí bàbá wa Sunday Igboho àti bàbá Akíntóyè àti gbogbo ọmọ Yorùbá nation bá ṣe pariwo títí rèé o tán gbọ́ o Sagamu lẹ́rí yẹn o káwá kó Sagamu àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yìí wọ́n ní àwọn náà ń gbégbèsè díẹ̀ ṣùgbọ́n kàkà kó wọnú oko lọ inú jù kán lé àwọn Fúlàní yìí ẹlòmíì àwọn míì náà lé o wọ́n ní gbogbo àwọn tí ń ta odó lẹ́gbẹ̀ẹ́ títì wípé kán mọ́ ta odó ń bẹ̀ mọ́ pé wọ́n ń gbà bọ̀dé wọ́n ń ṣe agbódegbà fún àwọn olè wọ́n ló lè mọ́ jà ní bus stop tẹ́wọ́ yìí wọ́n ní express Ìbàdàn sẹ́kórì ṣùgbọ́n apá Ìbàdàn lélẹ́yìí láàrin Sagamu sí Ìbàdàn àti mọ́ lo Èkó lápá ọ̀tún ìbẹ̀lẹ̀ ọ̀nà wà DPO wọn náà wà ń bẹ̀ wọ́n ní látògùn state náà ti wá wọ́n ní gbogbo àwọn tó ń ta odó gbàtẹ́mi náà mọ́ travel ń gbà náà mo mọ́ rí odó lápá ọ̀tún lápá òsì máa wò pé àwọn wo lélẹ́yìí ibo náà ti ń kódó àwọn wo ló ń rà á ṣùgbọ́n àwọn tí wọ́n ń jọ́nì tán rìnrìn àjò tán gbé mọ́tò tiwọn mọ́tò àdáni private cars náà máa ń ra odó èmi ò tiẹ̀ rí ọjà tán ti ń ta odó lẹ́kọ̀ọ́ irú ibi táwọn èèyàn ti máa ń rà náà rè àtọmọ odó àti ìyá rẹ̀ ṣùgbọ́n wọ́n ní wọ́n ń gbàbọ̀dé wọ́n sì sọ wípé àwọn onímọ́tò public náà àti mọ́tò elérò wọ́n ní wọ́n fẹ́ kán dúró ń bẹ̀ mọ́ nítorí wọ́n ní wọ́n ń ja àwọn pásẹ́ńjà lólè ṣùgbọ́n bá a ṣe ń sọ náà ni a ti ń rí pásẹ́ńjà kan àrími tí ń sọ lábẹ́ kámẹ́rà tó ń dá mọ́tò kan dúró tó ń pe Lagos ọ̀pọ̀lọpọ̀ wọn sọ́ọ̀lẹ̀ kì í sì sọ̀rọ̀ nìkan náà ló ń jà ń bí ajínigbé ìkànnà àwọn pásẹ́ńjà nù wọn ní crossing kì í sọ̀rọ̀ nìkan ló ń jà ń bí wọn láwọn ajínigbé náà wọn ni wọ́n ń ṣe iṣẹ́ láàbí ń bí yìí o mo ní wọ́n mọ̀ ga báyìí o ṣùgbọ́n eléyìí tá a kọ́kọ́ fi hàn yín nù Sagamu oko wọn ni wọ́n ní wọ́n ti ń dáná ya wọn báyìí o ní àwọn Fúlàní herdsmen wọ́n gbé ń bẹ̀ wọ́n wá kó gbogbo àwọn àtàwọn Yorùbá náà jọ wà ń bẹ̀ ni o náà Yorùbá tán dáko ń bẹ̀ ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé Yorùbá ń bá ti gbóko rí kò sẹ́ńtàn ìgbà lálejò wọ́n mọ̀ gba gbèyàn lálejò ní tó bá sátidé tó ti bẹ̀rẹ̀ wọ́n kàn fún bì kan ó yá ìwọ náà mọ̀ ṣe wọ́n gbà wọ́n sí ni mọ̀ pé àwọn tí ó ṣe wọ́n ń sùta ni wọ́n ná àwọn Fúlàní ti kó owó ìyàwó wọn kó ń bẹ̀ torí wọ́n mọrú iṣẹ́ burúkú tán fẹ́ wá ṣe wọ́n kọ́ àwọn yẹn kó àtọmọ àtìyàwó báyìí wọ́n padà lọ́jọ́ kejì wọ́n wá dáná yá wọn ni AK-47 kan kásádùpẹ́ wọ́n rí èèyàn kankan pa o wọ́n sọ fún wa pọ́n pààyàn ń bẹ ṣùgbọ́n wọ́n jó ṣégè nú gbogbo àbá wọn ṣùgbọ́n wọ́n lọ́wọ́ tẹ méjì nù wọn a sì dúpẹ́ Yorùbá náà ti ń gbọ́n nísìn ẹ̀rí pàwọn tó ń sọ̀rọ̀ yẹn wọ́n sóòjú ara wọn ó ṣe dáanu ẹ mọ́ fọgbọ́n sí i ó kàn wá sí ńláàánú wípé wọ́n láwọn ọlọ́pàá tètè gba àwọn Fúlàní yẹn lọ́wọ́ wọn tètè àbí Fúlàní tó wá pààyàn wọ́n bá pò náà ṣe ó léwọ̀ dífẹ́ǹdì ní ayé dífẹ́ǹdì la wà ní ìsìn. Meanwhile, there's one before the bridge. We are approaching that one to tell him to clear.
Because they just want to take money like this, like how this police do, no? What police do? Is that what they do in your country? That's what they do every day. They just ask about money. Not my country. They ask about money. Your country don't ask about No. money. Your country do disobey the law. In my country, police will ask about money like this. Police will take this police to station. And that's what I want to do. I want to take you to the station. Give me a fine. No, we can't give you fine. We'll take you to the station. No. We don't have fine for you. I said, give me a fine. We can't give you fine. I don't need to go to station. You go. No. You can't. If you resist arrest, I'll be arrested by force. You don't arrest me because I don't do something You bad. do something bad. Resisting an arrest is an offense. You don't arrest me. You resist. If you tell me that you can't go to the station, you have committed an offense. Don't talk like this. You don't arrest me. ọlọ́pàá nàìjíríà gbogbo tó fi mọ́ dẹ́rù bọ́ ọmọ nàìjíríà náà nù we take you to station àwọn náà ti mọ bẹ̀rù we take you to station òyìnbó náà bá sọ̀rọ̀ yìí o ìkànnú àwọn foreigner ni yóò bá dán lóhùn pé kí lẹ fẹ́ lọ fóun ṣe station bẹ́ẹ̀ bá tiẹ̀ lóhùn ṣe ẹ̀ fún ní fine ní nínú kẹjá tíkẹ́ẹ̀tì fóun àbí nǹkan kan kí wàá ní nìṣó station kí lòun ṣe gan tóun fi máa lọ station ó nítorí pé ó tiẹ̀ ń kọ̀ láti lọ station ó níyàn gan ẹ̀sùn ní ẹgbọ́ iléeṣẹ́ ọlọ́pàá nàìjíríà wọ́n sọ tí wọ́n fẹ́ lọ mú sí station o wọ́n sọ di tán fẹ́ fi mú lọ station o ó wá sọ wípé torí pò ní kó lọ station kò tẹ̀lé òun pé ọ̀fẹ́ǹsì gan-an ni kí ló ṣe mọ́tò náà tán sì mú wọn fún wọn níta ló wà débẹ̀ ó lòun wà wọ́n rò pé kò ní láísẹ̀nsì ló bá mú láísẹ̀nsì jáde fún wọn pé láísẹ̀nsì wà nínú mọ́tò òun lòun wà débi lóòótọ́ kí ni òun ṣe ẹ̀sùn tóun ṣe náà bá ń ká lòlò nàìjíríà rí ń rẹ́rìn nígbà bá ti ṣe iṣẹ́ láabi wọn náà máa ń ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n yóò ń rìkọ́ọ̀dù ẹ̀ o ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ ẹjẹ́ bọ́ sọ́dọ̀ ọ̀gbẹ́ni yìí tó lòun Lord Army Jesus Army ó wá ń wọṣọ iléeṣẹ́ ológun bó tiẹ̀ jẹ́ wípé ń lo òyìnbó àwa máa ń wo àwọn kìíní kámò ṣùgbọ́n kámò eléyìí ó fẹ́ jọ ti iléeṣẹ́ ológun gangan o wọ́n ìtaró kámò yìí nílé òyìnbó kámò tó bá máa wọ̀ táwa ń wọ̀ wàá ti mọ̀ pé designer ni bó tiẹ̀ jẹ́ pé ó máa ń jọ tológun bẹ́ẹ̀ wàá ti mọ̀ pé designer lélẹ́yìí wọ́n sì dé èèyàn kankan dúró ṣùgbọ́n ọ̀ràn náà dá nàìjíríà o eléyìí tó pera rẹ̀ ní Lord Army báyìí ọwọ́ ti bá àwọn wíyá Lord Army ní lóòótọ́ wọn ló ń kà báṣu ń speak in tongue ní. I didn't buy it. Who sent you this one? I bought it on the road when I was coming. See, let me go. This guy maybe the Kini Sultan. Those people, they hang it. This uniform. Yes, now. It's a lie. This shirt. You mean this shirt? It's a lie. Tell me, where did you get this shirt? You cannot talk like that. Where did you get this shirt? Okay, bring that rifle. Fire legs. Please. Tell us the place where you get it. Tell us the place where you get it. I bought it at Kalangua, please. Kalangua? Yes. Shit. Yes. Will you take us there? Please, Oga, please. Oga, please, I know, Oga, please. I know. Please. I know, Oga, please. No, please, I'm not leaving him. I'm not leaving him. I'm not here. I know. Come. Oga, please, save me. I'm not going anywhere. Please, I'm not going anywhere. My mother, I'm not going anywhere. You can't get me, you don't get husband. You don't get husband. I'm just on the way to leave, please. I'm not leaving. You don't buy job, I'm not leaving. You don't get husband. ẹni ọlọ́ni mi ò lè rà ní ó tún ti dì mẹ́lòmí pé kàn ní náà ń pa aṣọ yóò jẹ òkìrìkà ó jọ táàmì lóòótọ́ ẹ já kó mẹ́jà dọ́dọ̀ arábìnrin whistleblower ni ó ní ládùúgbò òun wọ́n nílẹ̀ Ìgbò ni tẹ́ bá gbọ́ bí ọmọ níbo ẹ̀ ṣe ń pariwo ó ní everyday ó ní bó ṣe máa ń na ọmọ wọn nìyẹn ó lóun sì ń wábi tóun ó ti fẹjọ́ sùn ta lẹ̀ ká ìjọba tóun fẹjọ́ sùn tán ń ṣe báyìí na ọmọ lójoojúmọ́ ó láriwo ẹ̀ mọ́ disturb òun àwọn kan ní bóyá ń abuse ọmọ ara wọn ó láwọn níbọ̀ òun kan sọ fún òun pé kó ń gbójú sí ọmọ tòun náà ní bọ́mọ ara wọn ni kó mọ̀ sì jẹ́ pé bóyá wọ́n gbọ́ ọmọ ọ̀dọ̀ tán ti fẹ́ nà pa.
This is the people that live across as an opposite me. Every blessed day, I don't know what they do to their kids. Every blessed day, I've been looking for what is it called? Child service, anything child services or human rights or anything. I don't know how to find one, but this is too much. I cannot sleep every day. Every day. I asked my neighbors, the people that live around me, they say it's their kids. I should not interfere. But this is too much. It's too much. I can no longer take this. ẹ gbọ́ sólè dán náà nọmọ kánú máa nọmọ everyday ẹ já kó ń bẹ̀ ọ́ ẹ já dọ́dọ̀ yẹ ọlọ́mọ tuntun yẹ ọmọ tuntun lálejò wáyé káàbọ̀ ọmọ mẹ́rin ó lọ́kọ ti sá lọ wá ń béèrè ìrànwọ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ nàìjíríà ẹni tó lórí ò ní fìlà ẹni fìlà ò lórí o pàápàá jùlọ nínú ẹkọ́nọ́mì mi ló kàn ọmọ mẹ́rin. ẹ ká sọ gbogbo ọmọ nàìjíríà o ẹ ká sọ gbogbo ọmọ nàìjíríà èmi ni ìyá abẹ́rin láti wọ́dé ìdúró kó ẹjọ́ ìràn mi lọ́wọ́ ẹ ṣàánú mi o kò sẹ́ni ọkàn àtòṣù mẹ́rin ni oríwà tọkọ mi ti sálọ kò sẹ́ni ọkàn àfọlọ́hún òkú ni ìyá mi ń ta omi ò nẹ́ni kọ̀ọ̀kan ẹjọ́ ṣàánú mi o àìtí sanwó hospital ara aṣọ ọ̀fọ́mọ kò sí nǹkan kan lọ́wọ́ ìjọ tó lọ́wọ́ ẹ ṣàánú mi o ẹ ràn mí lọ́wọ́ o kò sẹ́ni ọkàn tó fẹ́ bá mi gbà tayé o àfẹ́yìn àfọlọ́hún ẹjọ́ tó lọ́wọ́ ẹ ṣàánú mi lọ́wọ́ o kò sẹ́ni kankan o ẹ̀yin tẹ́ wà nílò òyìnbó ẹjọ́ tó lọ́wọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà lókèrè ẹjọ́ tó lọ́wọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹ ṣàánú mi Àgbàlá Gabriel fans ẹjọ́ sọ̀rọ̀ Ọlọ́run ẹ ràn mí lọ́wọ́ ẹjọ́ sọ̀rọ̀ Ọlọ́run mo bẹ̀rẹ̀ mo bẹ̀yìn fọlọ́ba bẹ̀yìn Àgbàlá Gabriel mo bẹ̀yìn ẹjọ́ sọ̀rọ̀ Ọlọ́run mo bẹ̀yìn Àgbàlá Gabriel fans ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹ ṣàánú mi o ẹ ṣàánú mi o mi kò sí bí ti ń bẹ́ kọ́ àwọn mẹ́rin lọ ẹjọ́ Àgbàlá Gabriel fans ẹjọ́ sọ̀rọ̀ Ọlọ́run ẹ ràn mí lọ́wọ́ ẹjọ́ sọ̀rọ̀ Ọlọ́run ẹ ràn mí lọ́wọ́. ẹni Ọlọ́run bá bùn kó bùn wá wọ́n ní kẹrin àwọn lọ́wọ́ ò pàápàá jùlọ wọ́n ní ẹ̀yin tàgbàlá Gabriel ṣùgbọ́n àwọn ọmọ nàìjíríà kan wá ń sọ wípé wọ́n ní kò lẹ́tọ̀ọ́ pé tán bá máa béèrè nǹkan tán bá máa tọrọ àánú pé kò ní ìdí kan dárúkọ sí i mo ní èèyàn bá ń gbàdúrà gan ní ìsìn yóò mọ kanjú abẹ́ǹkò fọlọ́run ni pé ọlọ́run ó bá lóun fẹ́ mọ́tò ó sọ̀rọ̀ mọ́tò tó fẹ́ èmi ò rí nǹkan tó burú ń bẹ àwọn ọmọ nàìjíríà tún ń bú o wọ́n ní ó ti rí bí Àgbàlá Gabriel ṣe mọ́ gbowó fún yàn ó ti rí pàwọn tó wà lábúrọ̀dù ló pọ̀ jù ní orí sánẹ̀ Àgbàlá mo ní kí n ti yín ń bẹ̀ bó ṣe fẹ́ nu ń tó fẹ́ ní tọrọ kò sáà mọ̀ pé ọmọ mẹ́rin lòun ò bí bóyá sì ti ṣe scan wọ́n ti jẹ́ ó mọ̀ pọ̀ ọmọ mẹ́rin ọkọ sá ti sá lọ bí ò bá sì ní kò ní náà nù bó bá ní kò sáà wà lánàá wa tọrọ ẹ mọ̀ jẹ́ àwọn sọ̀rọ̀ ẹ jẹ́ kó ń bẹ̀ wọ́n bá ní reach out tí wọ́n ó ti sàdírẹ́sì ẹ jẹ́ á dé ọ̀dọ̀ arákùnrin tí ń sọ̀rọ̀ yìí ń fún Fubara ní advice ó ń fún nímọ̀ràn ó ní kí Fubara lọ bẹ̀ Wike mo wá ní wọ́n mú wá sáàrin yín kẹjẹ àjọ̀gbọ́ ẹgbọ́ ṣé kí Fubara kúkú bẹ̀ Wike kọ́rọ̀ tán lẹ̀ ó ní kì í ṣe pé Wike le tó bí ó ṣe rí náà ó ní pàápàá jùlọ gba àwọn boys tí wọ́n ń tẹ̀lé Wike kiri gbogbo àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin tí Fubara fojú wọn gbolẹ̀ ó ní àtàwọn àti Fubara tó ń jókòó yìí ó ní kọ̀líìgì làwọn ní primary school àwọn jọ ṣe kékeré ni mo ní abalajọ ẹgbọ́ ṣé ó lẹ́tọ̀ọ́ kí Fubara rí i kì í ṣe pé kó lọ dọ̀bálẹ̀ fún wọn ní sọ o pé kó pè wọ́n kó bá wọn make peace ẹgbọ́ sẹ́yìn fọwọ́ sí ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà. It is the approach of the governor. The governor is the CNC. It is the approach. Look, some of those persons, the speaker, Martin Emehule, the assembly members, we all went to primary school together. Some of them were my friends. I was born in Port Harcourt. Look, these are people we interact every day. If the governor on his own has come down from his high horses and go to see those boys in the night, there is no price that they will want that the governor cannot give to them to make them buy them to his side. You know, and they were all in the same political family when they were in the last election. So why can't they resolve again? Did anybody? This is an issue where they can all come back for the benefit of the state. And I think the governor... You don't think it's too late? It's not. You don't think that this has already been tried? No, it's not. Let me tell you why. Has the governor... Let me tell you why. When Wike wanted to be governor, Chidi Lloyd, a member of River State House of Assembly, under the Amici dispensation, used the mace to hit somebody in the head in the State House of Assembly. It was a live video that was covered in this country. Today, that Chidi Lloyd is a proponent of Wike. Wike has forgiven him, even made him a local government chairman before he left. That's to take the magnanimity in Wike's heart. Okay, so maybe Wike is a grown politician, and I believe that, forget that sometimes he speaks his mind in a manner that offends a lot of people. But I will tell you that with his antecedents, look at Magnus Abbey. Look, most of the people that are moving with Wike today, they were once
an opponent to Wike. So what's it there going is to take nothing for him to forgive him? I know you're... That's what I'm saying. What would it take, in your opinion, for what should Fubara do? That Fubara should go to his brother Nicodemously in the night. I say, my brother, I'm loyal. What is the problem? They will take their normal banters, exchange their normal banters, and resolve this thing. But you see, let me tell you, Fubara should be wary of the people around him. They are the one advising him. Oh, ignore Wike. Oh, do this, do that. Forget Wike. We will remove these boys from the court. We'll remove that. Even at some point, I can tell you from a privileged point of view, that at some point, some of these assembly members have tried to even approach the governor at the airport. The governor will fend them off because those people are encouraging him to say, "Don't worry, we'll remove this person from this. We'll remove this person from here. We have access to Supreme Court. We have this, all those sort of things." The governor is believing them and using the state resources to service those people, forgetting that the square root of this matter are the assembly members. So he should go to the assembly members, one by one. But the governor would never do that. Like the minister was saying the other day, should the governor drive to the assembly gate to go and create that kind of drama? Something that the governor would have called or sent machineries to these boys, negotiate with them before coming. But there were claims that have been done already. I can tell you, I don't want to call names. Stakeholders have attempted to meddle in this matter between the governor and some of these boys. They will go to them, they will talk to them, they will agree. They will go back to the governor will not respond. I'm not saying that the governor is not willing to settle, but I'm saying the approach is wrong. The assembly members, the speaker, Oko Jumbo, and Sukari Goodell, these were my boys when we were in IYC. We worked closely together. They were my supporters. So I reach out to them time to time and say, look, I think the best solution is for the governor to reach out to these people. In fact, as I tell you categorically, some of these people, like even the speaker, as I was meant to understand, was even living in a rented apartment while he was doing the governor's bidding. All of this while. So what has he benefited in the crossfire of this issue? And mind you, one day Wike definitely and Fubara will settle. Those of us that have come to cast aspersions on this person will not be in the crossfire. ó ṣe ń sọ̀rọ̀ ní ọmọ méjèèjì ó parí ìjà àwọn tèmi náà ń wò nù ó dá o gbogbo ń tẹ́yìn ní bá rò nínú ọ̀rọ̀ tó sọ ẹ bá ń fi sí inú ìmọ̀ràn á wà nínú àkójọpọ̀ ìròyìn láti mú coronation wá fún yín bó ti jẹ́ pé àwọn kan tún fẹ́ mọ̀ tẹ́ ń bẹnu àtẹ́lu tó ṣẹlẹ̀ ń bì wọ́n ní ṣé kò yẹ kán wá aṣọ tó fẹ̀ dáadáa kán fi bo Aláàfin wọ́n wá ń pariwo ẹgbẹ́ kámẹ́rà kúrò ẹgbẹ́ kámẹ́rà wọ́n ní ṣe bí aláwọ̀ bíbẹ̀ ni Ọ̀ọ̀ni dé bá wọn. Wọ́n ní ẹ̀rí bọ́n ṣe ṣùgbà yí Ọ̀ọ̀ni kò sẹ́ni tó rí Ọ̀ọ̀ni pé tọ́ọ̀ni fi ṣe tán mú ní ẹ fi tiyín ṣe tiyín ẹ fi wọ́n lẹ̀ wọ́n ṣe bẹ̀rẹ̀ ni wọ́n ṣe ìjọba ni. Ṣùgbọ́n píktọ̀ kan wà tẹ́mi náà rí àwòrán kan ò tí n ò lè mọ́ sọ̀rọ̀ torí mo ti kọ́kọ́ rò pé èèyàn kan tún ru igbá òòṣà wa ni a ṣe ìkànnà àwọn ọba ilẹ̀ Yíbò ni tó jẹ́ ilẹ̀ Yorùbá ló ti jẹ́ Ìdìgbò one of Yorùbá tẹ bá rí àtẹ tó rù sórí èèyàn ń sọ̀rọ̀ yìí kí wá sóhun nìkan náà la rí o bẹ́ẹ̀ náà la tún gan ni Sultan of Sokoto mo ní kí ni ta ló invite wọn kí náà wá ṣe ń bẹ̀ kí náà ń wá kiri kí ló ṣẹlẹ̀ eléyìí ní gbogbo ọmọ Yorùbá sì ń béèrè o tó wá jẹ́ pé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ló jókòó ti Ọ̀ọ̀ni of Ifẹ̀ àga kan náà fi jókòó kó wá mọ̀ sí ìbú ọlá fún odidi Ọ̀ọ̀ni of Ifẹ̀ ju Sultan lọ só yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ìtàn sọdún o ọmọ kékeré iná mọ̀ rí o ní Kogi ní eré àjà òkúta mo ní ẹ bá ń pe Natasha ọmọ kékeré ìyá kan ló sì rèé jù lẹ mọ́bìnú àlẹ́ sú ọmọ fún yín torí bí ìgbà tó wà ń hò ní àti pé ọmọ kékeré tó jẹ́ ethics journalism ò fààyè gbà wá pé ká fi hàn aráyé ká gbójú rẹ̀ ta mo ṣe ń wo ọmọ ìkò tí ì le ju ọmọ oṣù 5 sí 6 lọ. It's a woman that did this. I removed this cap because it's wet and I want to off the clothes again because. Ẹ̀rọ èèyàn mi kí ni kàn ṣe fún abiyamọ yìí tó bá mú pòun ló bá gbé ọmọ síbẹ̀ kí ni kàn ṣe fún ọlọ́mọ 4 kan láti fi hàn yín tó ń wá ìrànlọ́wọ́ ẹlẹ́yọkan lélẹ́yìí báyìí ó wá gbèjò sódò nǹkan yan Nàìjíríà o.
ọlọ́gbọ́n ń kọ́lé sórí àpáta ọlọ́gbọ́n ń kọ́lé sórí àpáta ọlọ́gbọ́n ń kọ́lé sórí àpáta òjò sì rọ̀ púpọ̀ àṣìwèrè ń kọ́lé sórí iyanrìn àṣìwèrè ń kọ́lé sórí iyanrìn àṣìwèrè ń kọ́lé sórí iyanrìn òjò sì rọ̀ púpọ̀ wọn méjì ló ń kọ́lé wọn gbàgbé o òjò rọ̀ púpọ̀ ẹkún omi sì dé òjò rọ̀ púpọ̀ ẹkún omi sì dé òjò rọ̀ púpọ̀ ẹkún omi sì dé kí ló wá ṣẹlẹ̀ àwọn méjèèjì ìkọ́kọ́ tiẹ̀ sórí iyanrìn ìkọ́kọ́ tiẹ̀ sórí àpáta kí ló ṣe lé ìran méjèèjì ìkan ọlọ́gbọ́n ni ìkan òmùgọ̀ aṣiwèrè ni ọkùnrin tá a máa kọ rèé nínú class láti máa kọ kì í ṣe orí a máa kọ lórí assembly ńgbà mi o a máa kọ lórí assembly ńgbà mi o àwọn orin tí wọ́n fi táwa fi dàgbà tán fi tí wọ́n fi gbìn wá nígbà tí èèyàn bá ń gbìn irúgbìn orin tán fi gbìn wá rèé yóò mọ̀ rán ọ létí wípé àṣìwèrè òun láti lo ọpọlọ rẹ kó o tó ṣe nǹkan kí tiẹ̀ wá ṣe kó wá ṣe nǹkan tó jẹ́ wípé kò ní ṣe yí padà yóò ṣòro láti yí padà bí ìgbà téèyàn ń kọ́lé ẹ bá kọ́lé rẹ̀ odidi ilé o ná millions of millions wá kọ́ sórí iyanrìn túmọ̀ ẹ̀ ní pé o ò ṣe dáadáa láti ìpilẹ̀ṣẹ̀ abájọ tí Yorùbá fi lọ àwa Yorùbá tá a fi lọ táàbọ̀ tí wọ́n máa ní amúkùn wọ́n lẹ́rù rẹ̀ wọ́ ó ní òkèlè ń wò ó òótọ́ orí lòun ru ẹrù sí òkèlè ń wò ẹ wò sàlẹ̀ ẹni kí ló fà tí mo fi ń kọrin mo fi rán wa létí ni yàtọ̀ sí pé mo fi wá rán wa létí orin ìgbà kékeré àwọn tíṣà wa ó mọ̀ dáadáa mo tún wá fi ṣe àpèjúwe ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ Nàìjíríà látìgbà tí a ti kàròyìn tànà tá a ti gbọ́ ibi táwọn Haúsá ti kóra wọn jọ mo tún wá lọ ṣe àwọn iṣẹ́ ìwádìí mi lórí àwọn tó ti ẹ̀wá yẹn pé sáà lè ka ọ̀rọ̀ ẹnu wọn sí bẹ́ẹ̀ bá mọ ipò tán wà ní north ní láàrin àwọn Haúsá kì í ṣepò kékeré o kì í sì sọ̀rọ̀ àwàdà náà ṣe kì í sọ̀rọ̀ yẹ̀yẹ́ ó ti sú àwọn náà torí ẹ̀ mo ṣe pèrè kan lánàá wípé àwọn olóṣèlú nìkan àwọn àríjẹ nídìí mọ̀dàrú àwọn nìkan lẹ́mọ̀ gbọ́ lẹ́nu wọn wípé Nigeria one Nigeria is together ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn náà sì mọ̀ òótọ́ wọ́n kàn ń sọ níwájú kámẹ́rà nítorí nǹkan jẹ́ sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wọn wá mọ̀ wípé ní ti ń tán lọ́dún eégún yóò tó tán ìdí tí ó fi tán ni wípé sẹ́rí Nàìjíríà ò ní ìdí kéèyàn gangan dá wàhálà alẹ̀ tí ó fi tán ó ti expire already ṣùgbọ́n tí ó fi tán gangan ni wípé sẹ́rí àwọn generation àwáì àtàwọn tí ń bọ̀ lẹ́yìn wa táwa bí àwọn bàbá ní ìsìn wọn tó lọ kò sí mí inú wọn ò lè lo 40 years mọ́ ọjọ́ orí ẹ̀ tí ó fi lọ wọn ò ní dárúkọ èèyàn kankan ṣé ẹ wá ara wa tá à ń bọ̀ lẹ́yìn wọn àwọn ọmọ wọn àwa next generation àtàwọn míì náà tó ń bọ̀ lẹ́yìn tiwa kò séyìí tó nígbàgbọ́ nù Nàìjíríà wọn Yíbò ń bú Yorùbá ní òun ò bá wú Yíbò ṣe mọ́ ó lóun ò bá Haúsá ṣe mọ́ Haúsá náà lóun ò ṣe mọ́ pẹ̀lú Yíbò kò ṣe pẹ̀lú Yorùbá Yíbò ló tiẹ̀ kọ́kọ́ yarí láàrin àwọn generation tàǹbàǹbò díẹ̀ nìyẹn pé táwọn bàbá yìí tán ewé páwọn gangan náà ń fagídí di Nàìjíríà pọ̀ torí nǹkan máa jẹ wọ́n máa tó sọ́ọ̀lẹ̀ tán bá sọ́ọ̀lẹ̀ tán ọ̀rọ̀ ò lè wọ̀ láàrin àwa generation yìí mọ́ nítorí ẹ̀ naturally is dead on arrival Nigeria is kini is dead on arrival oníkálukú ó bá tiẹ̀ lọ oníkálukú ó bá tiẹ̀ lọ kò sí fẹ́ kò sí nǹkan kan tó so anybody pọ̀ mọ́ àti ẹ̀dúpẹ́ tán gbà wípé wọ́n so pọ̀ ni nǹkan bá so pọ̀ ó kàn dàbí wọ́n ìyàwó àtọkọ wọ́n ṣe ìgbéyàwó fún wọn wọ́n so wọ́n pọ̀ ni wọ́n so yìgì ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n jọ bí wọn pọ̀ wọ́n jọ wà lójú kan náà ànítáyé kàn ìjó lẹ́sẹ̀ ẹ̀yin náà lẹ́wòrà yín ó yá táyé kàn mo sọ́dọ̀rin ni kó lè yẹ àtáyé kàn gan tán jọ bínú ìyá kan náà wọ́n bí wọn lẹ̀tàn báyìí oníkálukú mú ìrìn àjò ayé rẹ̀ pọ̀n ní ó dáa ká àbọ̀járe ká tó tó nù mí mọ́ pọ̀ jù dáre ó kàn lára nígbà tí mo gbọ́ presentation press brief àwọn Haúsá wọ́n láwọn náà ò ṣe mọ́ wọ́n pa àwọn èèyàn mo ní ó ti ẹ̀ dá àwọn ò ṣe union mọ́ mo ní ó ti ẹ̀ dá tẹ̀ ti mọ̀ báyìí
ó dá o ẹ káàbọ̀ sínú ìròyìn tòní o happy weekend o gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi o ilẹ̀ tí ń ṣú láwọn ibì kan bàbá ń wo àwọn Japan àwọn Asia bẹ́ẹ̀ ni ojúmọmọ sì ni àwa wà ilẹ̀ tí ẹ̀ ti ń ṣúkọ́ ní Japan ilẹ̀ tí ń mọ̀ ní ọjọ́ kejì ilẹ̀ ọjọ́ kejì ti ń mọ̀ ọlọ́run mọ̀ ní agbára o ó kù sẹ́ ribiribi o alágbára lọ́lọ́run onípa olóye ọ̀mọ̀ràn tó mọ yún ògbénú karahun ọ̀mọ̀ràn tó mọ rí ẹni dákidáki adúpẹ́ wa dá ogbó ògo padà mú sífìlà fún ọlọ́run ọba adẹ́dá aṣẹ̀dá mo wá dúpẹ́ lọ́wọ́ gbọ́ ẹ̀yin èèyàn mi náà tẹ́ mọ́ fà kó lẹ̀ tẹ́ mọ́ fà yé lẹ̀ láti darapọ̀ kẹ́ ẹ tá nǹkan ọmọlùbọ̀ lórí ìkànnì bàbá pàápàá jùlọ ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ wa grandma wà ń bí grandpa wà ń bí adúpẹ́ lọ́wọ́ yín o ọkàn èjèèjì ibà ròyìn náà ni ó bá gbọ́n débẹ̀ ibà ìrànà ibà sáwọn olèmi náà ni ibà pẹ̀lú abẹ́ǹkó ibà lọ tààràtàrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀ èmi náà ni ibà àlẹ́jẹ́dì yín ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì lórí prógráàmù yìí pàápàá jùlọ nínú news wa àwọn rìpọ́ọ̀tù ni o accuse èèyàn kankan o reportedly and allegedly àsìfẹ̀sùn kan èèyàn kankan kan pa kíyèsí gbogbo ẹni tí pọ̀tọ̀pọ̀tọ̀ tó bá tabá lára ibi tán ti ná pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà bóyá súnmọ́ ẹni yẹn ni àbẹ́ni yẹn kọ̀yìn sí tí ó mọ̀ á pa kíyèsí rẹ̀ sí pé wá wọ́n mọ̀ ná pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà ó sì tabọ̀ o mọ̀ wọ́sọ̀ ìjáde o ṣé patí ló ń lọ àbó ń lọ lé àná wọ́n rí àbàwọ́n bẹ́ o ẹ tètè rí kojú ẹni tó ta pọ̀tọ̀pọ̀tọ̀ sí yín lára o ń táwọn àwọn fìròyìn ti wá sínú o a sì mọ́ wá rìpọ́ọ̀tù ni àìfẹ̀sùn kan yàn nítorí ẹjọ́ làmọ́ kọ́kọ́ ká tó kọjá bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà pàpàpàràdà àyà paradà òwúrọ̀ ọ̀gá rẹ̀ paradà òwúrọ̀ àyà nù comment section abala àwọn olólùfẹ́ wọn ó yé wọn èyí tẹ́ bá sì ń darapọ̀ mọ́ wa bá sí síbi oró lé wa rí o ọwọ́ ìkánjú tún lọ rán bí o bẹ́ẹ̀ náà sì ni a máa ń yọ kò mọ́ òkun inú ròyìn àwa ìkáròyìn láptọ̀pù rèé àwọn kókó ròyìn ni mo kọ́ lẹ̀ ṣùgbọ́n development ẹ̀ ni mo wà rí ọlọ́run sì sínú ọlọ́run ní kì í ṣe èèyàn ẹ lè pè mí ní ìbá ọ̀pákọ̀ kó pé kí àwọn 616 wọn ìbá mi dùn wọn èmi ni mo ní àwọn ìyàwó mi rẹpẹtẹ bàbá wa orí ìsòrí ọlá wọn mọ mv mi ọkọ gbogbo obìnrin tó pọ̀ tó yìí wọn mọ mv mi èmi náà mo sì mọ fi hàn sàkó bàbá wa orí ó dá yóò dá fún gbogbo wa ẹ tún lè pè mí ní ibà kanjú abẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà ṣàlàyé ibà fayọ̀ pọ̀ tiẹ̀ àwa náà lọ́lọ́run jogún ayọ̀ fún bí ayọ̀ làwọn fi ń pọ̀ tiẹ̀ bí wa ti sọ pé a fi wọ́n pa kí ni a fi wọ́n pa àwọn ẹ̀dẹ́ àwọn òmùgúnjà àmọ̀tẹ́sí àmọ̀jájá ṣùgbọ́n a ní nǹkan kan tọ́lọ́run fi fún wa nǹkan ogun kan tá a níbì náà ni ká máa yọ̀ di ọjọ́ òmìnira torí a ti fọkàn balẹ̀ a ti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn torí àmọ̀ pò kájú ẹ̀ ó lè ṣe òun ló sì promise wa kì í ṣe promise olóṣèlú kì í ṣe renewed hope tán bá ti dáyàn kulẹ̀ náà wọ́n renew eléyìí wọ́n renew ẹ̀ hope ní hope ń jẹ́ lọ́dọ̀ ọlọ́run ní ìrètí ayọ̀ yóò sì mú wá sí ìmúṣẹ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́ngbọ̀n fún ẹ̀jẹ̀ jẹ́ àwọn gbé ilé bẹ̀ kí wọ́n dami tútù wájú kálẹ̀ tẹ̀lẹ̀ tútù o àwọn ò ní dami gbóná wájú torí gbogbo ń tẹ́ ẹ bá dà wájú lẹ̀ tẹ̀ as you lay your bed so shall you sleep on ní gbogbo tó bá gbìn ló kà á apọmọ náà ti àánú lórí ìkànnì ẹ lè pè mí ní ibà kéde fún Yorùbá Nation káfàtà adúgbò ọlọ́run tó tún mọ àpàdé lónìí o ó dá gbogbo ilé ìtẹ́ gbọ́nú abala lérèfé ojú wíńdò ojú fèrèsé láti ọjọ́ àwọn ẹgbẹ́ náà wọlé ìbáàṣe àgànràndì ìbáàṣe kẹrẹmọ́jẹlé ìbáàṣe ilẹ̀kùn rìmóòtù gbogbo bọ́lọ́run bá ṣe ìtọ́lọ́run ṣe dá yín sí gbogbo bọ́lọ́run ṣe dá yín bẹ́ẹ̀ ṣe ń ṣe ìka òdọ́gba lóòótọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fayọ̀ sí tí ò tó yóò ṣẹ́kù má fi ìbànújẹ́ sáyé rẹ̀ hàn tí ò tó ọ̀pọ̀ àwọn tó ju ọ lọ pọ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà pọ̀ ó sì wá torí pé o ò tí ì bá àwọn tó ju ọ lọ ó ro tàwọn tó jù lọ bó o bá tiẹ̀ wà á mọjọ́ ọ̀la ó yẹ wọ́n rántí ọjọ́ àná kó wá wo bí o dé lọ́jọ́ òní kó máa fi ṣàpẹẹrẹ ó fi lóye ibi tọ́lọ̀ mú ọ lọ lọ́jọ́ ọ̀la. ó dá o àkọ́kọ́ nú àwọn ìròyìn tá àkọ́kọ́ mú gbọ́ lónìí ẹjọ́ àdọ́dọ̀ bàbá Ọbásanjọ́ wọ́n ní bàbá kó owó tabua kan lẹ̀ pé wọ́n fẹ́ fi ṣe nǹkan kan mú ní èlò lówó yẹn bàbá ti dàgbà kí ni business tí bàbá tún fẹ́ ṣe bàbá òde máa sáré kiri mọ́ wọ́n ní kí n mọ́ sọ bẹ́ẹ̀ wọ́n ní $700 million ó kù 300 pérépéré kó wọ $1 billion dọ́là mọ́ ni wọ́n ní bàbá bá kó wọn pákéjì ẹ̀ wọ́n bá kó lọ Cameroon mo ní kí náà fẹ́ lọ ṣe wọ́n náà fẹ́ lọ fi dá business ilẹ̀ mo ní fertilizer nǹkan mo ní at this stage of this man's life wọ́n sì ń lọ Cameroon fẹ́ máa ṣe business fẹ́ kó gbogbo ẹ̀yìn elógan gbogbo owó tán ní lọ́wọ́ wọ́n ní kéèyàn tó lè kó $700 billion lẹ̀ fún anything pé
owó ti wà lọ́wọ́ rẹ̀ nù mọ̀ ní ó dáa o. ẹjẹ́ àmọ́ òbí náà bàdé àáfún ní àkójọpọ̀ òròyìn nípa ọ̀rọ̀ agro-allied business náà ni ó fẹ́ jọmọ́ ọ̀rọ̀ àgbẹ̀ níjọba ẹni pé bí bàbá ibi bá ṣe ibi tí orí dá bàbá yìí sí àgbẹ̀ paraku ní ìbàjẹ́ ó sì ń jẹ inú àwọn náà inú òrìn wọn nínú ìsọ̀rọ̀ sí wọn nínú ìwò wọn gan bó ṣe rí wọn ju àgbẹ̀ wọ́n ṣe máa ń sun ẹnu sọ̀rọ̀ gan-an ó dẹ́ àgbẹ̀ ń bá mi náà mi ò fi bú wọn. ó lè já pò ń bẹ àtúwá sáré yàrá kan ní Cameroon tó rà àgbọ̀ French náà sì ń sọ ń bẹ̀ ṣùgbọ́n a gbọ́ ilé yìí o níbi tá a ti gbọ́ tán sọ wípé ẹni tí wọ́n tún fi jẹ Senate President mo ní irú ẹgbẹ́ àpabì ònú wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n lẹ́yìn tán fi jẹ Senate President mbẹ́ wọ́n ní ó ti pé 90 years mo ní ẹjẹ́ ń wojú wọn bá wojú wọn ní ṣé wọ́n fi ṣe Áfíríkà ní aláwọ̀ dúdú ṣé kò sí young child grow kò sí ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú ni tó fi wá jẹ́ pé àwọn tó ti súnmọ́ sàárè lẹ́ ń lò wọ́n mú bàbá yìí náà báyìí jẹ́gẹ́ ni wọ́n ní kí ló ń ṣe wọ́n ní Áfíríkà yìí náà kò sọ ọmọ 50 ọmọ 60 ọ̀dọ̀ àwọn 90 100 nìkan lọ́gbọ́n wà sáwọn ilé òfẹ́ bọ́ àkísà aṣọ wọn lẹ̀ níbi wọ́n ní bọ́mọdé ò bá láṣọ bí àgbà tẹ́bí wọ́n ní bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákísà bí àgbà sáwọn ilé ò bọ́ aṣọ wọn lẹ̀ ní láti fi ṣe ẹ̀kọ́ kọ́mọ rí nǹkan fi ṣàkísà kò fi sọgbọ́n. abájọ tó ṣe dá bíìlì pé wọn tó bá ti ju 60 years lọ Nàìjíríà wọn ní bí ó ṣe kò ní lẹ́tọ̀ọ́ àti mọ̀ sí president àti mọ̀ sí gómìnà abájọ tó fi dá bíìlì yẹn nù. Áfíríkà ní agbára ó gbẹ̀ láàpò pọ̀ lórí ọ̀rọ̀ ti Cameroon abá ti sọ tó bá sọjọ́ tán á mẹ́nubà náà àkójọpọ̀ ròyìn tábà kò ń bẹ́ẹ̀ lábàdé ọ̀dọ̀ anti-patience anti-pesi eléèbó sọnù ìyàwó Jonathan ààrẹ àná àbíjẹta Jonathan ààrẹ ìjẹta ni ó ti dìjẹta Buhari láàrẹ àná ìyàwó wọn ní ìyá kan bá ké gbàjarì síta ọmọ 90 years náà níyà yìí náà ọmọ 90 years àádọ́rùn ọdún níyà yìí náà kí ló ṣe yín ìyá kí ni anti-patience ṣe fún yín tẹ̀ ń pariwo lé wọn lórí ó ní ọmọ òun wà lára àwọn tí anti-patience mú sẹ́wọ̀n ṣé nígbà tán wà níjọba ó ní bẹ́ẹ̀ ni kí lọ́mọ yín ṣe o ó ní ọmọ òun ara àwọn tí ń bá anti-patience ṣiṣẹ́ nílé bíi téèyàn bá lọ́mọ ọ̀dọ̀ ó lára wọn ni ó ní àfi ọ̀sán kan òru kan náà kó ọmọ mọ́ wọn náà ní wọ́n fẹ̀sùn kàn láti 2019 20 21 ní 6 years wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náà fẹ̀sùn kàn wípé wọ́n jí góòlù anti-patience wọ́n jí ẹ̀gbà ọwọ́ wọ́n jí yẹrí etí yẹríǹgì wọ́n náà tún jí àwọn nǹkan kan ṣíà upholstery ṣíà wọ́n náà tún jí tẹlifíṣàn tí gbogbo ẹ̀ ń wọ 200 million tẹlifíṣàn nìkan kò tí ì mọ góòlù ẹ̀gbà ọwọ́ gbogbo ẹ̀ náà ti ń bá kíní sísan sanwó gidi fún wọn ni náà ti ń bá yàwó ààrẹ ṣiṣẹ́ nígbà náà wọ́n sàkún ọ̀sẹ̀wọ̀n náà bá ń pariwo wípé wọ́n ti kàn ọ̀sẹ̀wọ̀n ti pẹ́ wọ́n fẹ̀sùn kàn wọ́n ní wọn àdájọ́ àwọn o 2019 náà ti kó àwọn dé ilé ẹjọ́ kàn-ín wọ́n ti gbàgbé àwọn kan máa fàwọn ṣe pàṣípààrọ̀ fún àwọn tán fẹ́ pa ẹgbà àwọn o àwọn ò jí nǹkan kan o ibi tó kì í ṣe ibi tó ti ń ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà ti ní nǹkan sọnù o wọ́n ní ìlú wọn lọ́hùn ní Rivers State wọ́n ní níbi bẹ̀ ní nǹkan ti sọnù àwọn òṣìṣẹ́ ń bẹ̀ àwọn òde bẹ́ẹ̀ o mo ní ọwọ́ agbára èwo ni ká gbàgbọ́ mbẹ́ ṣùgbọ́n àwọn kàn mú ròyìn wọn wá fún yín náà ní kẹ́ ẹ lè mọ bí ṣe ń lọ àwọn alágbára yìí o pọ́wọ́ wọn bá mọ́ ni kí ló dé tẹ́ ẹ̀ nìkan try wọn lé ẹjọ́ kí ló dé tẹ́ ẹ kó wọn pamọ́ ìyàwó Jonathan yóò sì jáde náà báyìí yóò wà mọ́ ṣe bí èèyàn gidi ọkọ rẹ̀ ò gbọ́ sí ni wọ́n fẹ̀sùn kú náà wọ́n náà fẹ́ pa á tẹ́ ẹ bá fẹ̀sùn kàn yàn ẹ jẹ́ kán ẹ fún ọ láǹfààní àti ní lọ́ọ̀yà kí ló dé ó dá àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ̀la o bẹ́ẹ̀ náà ni ọba kú òun bẹ́ẹ̀ á wà á dé ọ̀dọ̀ àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá náà kóra wọn jọ eléyìí ti ṣẹlẹ̀ o kó tó di wípé ti ilẹ̀ Haúsá wa ń jànú lánàá o ṣùgbọ́n àkó náà ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ìpànìyàn ti ìròmì tó ṣẹlẹ̀ lọ làwọn tí Yorùbá náà àgbààgbà Yorùbá kóra wọn jọ àwọn kan convene ara wọn ò tiẹ̀ gbórúkọ wọn rí ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀n tán fẹ́ sọ wọ́n ní lórí ọ̀rọ̀
ààbò wípé pàápàá jùlọ báwọn ṣe ń gbọ́ wípé wọ́n wá ń pa àwọn àgbẹ̀ mọ́lé ní Nàìjíríà àwọn náà ní ìgbésẹ̀ táwọn fẹ́ gbé kán gbọ́rọ̀ ẹnu àmọ́ ní kí ni ìgbésẹ̀ ẹ̀yìn wọ́n sọ̀rọ̀ nípa state policing wọ́n sọ̀rọ̀ nípa pé àwọn ọmọ onílẹ̀ gangan náà lè tọ́jú ara wọn náà lè dáàbò bora wọn mo ní ṣe bí n tí bàbá Sunday Igboho ń sọ fún yín ti pẹ́ rí ó yá yín o tẹ̀sẹ̀ ń kóra yín jọ tẹ̀sẹ̀ ń retí state policing ṣùgbọ́n kí state policing tó dé àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní kágbàdo tó dáyé kí nìkan lẹ díẹ̀ ń jẹ bàbá wa nǹkan bàbá kan náà béèrè sí ìyá wa kan náà sọ sí nínú comment section wípé àwọn bàbá wa tọ́lọ̀ ń jogún oògùn fún kọ́ ẹnu làwọn èèyàn fi ń sóògùn ní ìsìn mo lóògùn wọ́n lẹ́ni tó bá lóògùn ìfẹ́nú júwe rẹ̀ kí làwọn bàbá yìí ṣé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn ni àbí torí pé kò tí ì kàn wọ́n kí ló dé tán kó gbọ́ àwọn èròjà tọ́lọ̀ fún wọn ìjáde kan fi dáàbò agbọ́ngbà kan máa fi oyin lé àwọn ọ̀tá wọ́n máa foríṣiríṣi ṣẹ́án kí ló dé kí ló ṣẹlẹ̀ nínú ìran Yorùbá gan. àmú ọ̀rọ̀ wa fún yín ìpàdé tán ṣe bẹ́ẹ̀ náà láwà sáré dé Ìlọrin ìkan nínú ọmọ Ìlọrin ń jọ bẹ́ẹ̀ nípa ọmọ Ìlọrin ní bọ́dà wa tán máa pè ní olówó Èkó náà bá gbóhùn sí máìkì pé ọba ń bọ̀ ní Ìlọrin wọ́n ní kò sọ bá ń lọrin mo ní ṣe bọ́n lẹ́míà kan wà ń bẹ́ẹ̀ tán máa kí mẹ́sàn-án mẹ́wàá pé òun lọ bá àwọn òun làwọn ó tẹ̀lé wọ́n ní mi ò mọ̀ tó mọ̀ ẹ́míà ní kí lọ gbẹ́nu mi sàn járe mo ní olówó Èkó kí ló dé wọ́n ní àwọn ń jàjà wípé ká kógojá lórí ọ̀rọ̀ Ìlọrin Yorùbá ló ní Ìlọrin pé ṣé mi ò mọ̀ wípé ibẹ̀ gan ló ti ṣẹ̀wá ibẹ̀ lómi ọ̀tẹ̀ ti rú wá lórí ọ̀rọ̀ Fúlàní àti Kìíní pé wọ́n tí ó ti pẹ́ tán ti fẹ́ gbà á wọ́n nígbà tí ọ̀rọ̀ sì ti rí bó ti dà ìyẹn tí bàtí Àfọ̀njá wọ́n ti wín ní Àfọ̀njá wọ́n ti pa Àfọ̀njá pé Àfọ̀njá náà sì rèé ó ṣe àwọn mistake gan pé mistake yẹn làwọn àrọmọdọ́mọ Àfọ̀njá ò fẹ́ ṣe mọ́ báyìí pé ó gbẹ̀yìn gbàbọjẹ́ fún ìran Yorùbá ni òun ló fà á òun lóore ìbá ọ̀tá sí lòdì sí ìran Yorùbá pé ṣùgbọ́n ní ìsìn àwọn ò ní wùwà bí Àfọ̀njá mo ló dáa bẹ́ẹ̀ mo ní àwa náà ti sọ pé àní gbogbo ìwà rádaràda tán ló wà lọ́wọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wo ní àní ìgbà mọ́ wa àní ìwù mọ́ wa àwa ti gbọ́n àbára wa ṣe pọ̀ bẹ́ẹ̀ náà la fi ìṣọ̀kan sí ká lè ní òmìnira wọ́n ní àwọn ìjọba Yorùbá wọ́n ní emir kì í ṣe ọba o wọ́n ní ọba ẹ̀sìn ní emir wọ́n ní ṣùgbọ́n ọba ìlú wọ́n ní Yorùbá ló ní Ìlọrin mo ní ó dáa èmi ò mọ sítórì wọ́n sọ àwọn sítórì kan mo wá fẹ́ kájọ gbọ́ ibẹ̀ náà láti wá sáré dé àjọpọ̀ mo ti coronation Aláàfin tí ń lọ lọ́wọ́ ó mọ èyí jẹ ìwọ̀nà ìwọ̀n pápá ìwọ̀nà àti mọ́yè yìí jẹ ìwọ̀nà wọ́n ròyìn máa ń fẹ́ gba Ọ̀yọ́ nígbà yẹn náà Fúlàní wọ́n dá fódíò nǹkan wọ́n ròyìn máa ń fẹ́ gba Ọ̀yọ́ adúpẹ́ lọ́wọ́ lè rọ́ Ọ̀yọ́ gbà gbogbo eléyìí tán ń ṣe àtàmọ́ ní ìsìn tí wọ́n fẹ́ máa lo ọgbọ́n sàríà jihadis ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lónìí a mú coronation Aláàfin Ọ̀yọ́ tuntun ọba Akeem Ọwádé àjọmọ́ àmú wa fún yín kí gbogbo ẹ̀ lè sarare kó sarapọ̀ kó kún sọ́sọ́. bàbá wa kò ń bẹ̀ tán ìròyìn kan ń lọ báyìí káàkiri wọ́n ní Saudi Arabia ti ban Nàìjíríà lára àwọn orílẹ̀-èdè tí Saudi Arabia ban wọ́n sọ wípé ò bá ní físà jù bẹ́ẹ̀ lọ lè wọ Saudi Arabia mọ́ wọ́n ń gbé oríṣiríṣi ìròyìn ẹ mọ̀ bọ́n gbé o ibà kọ̀ǹfàmù ẹ̀ kẹ́ tó sẹ́ǹdì ẹ̀ nígbà yín sọ̀rọ̀ o òtítọ́ ọ̀rọ̀ ẹ gbọ́ o ẹni ṣe lóòótọ́ ni ẹ já wọnú àkójọpọ̀ ìròyìn ẹ gbọ́dẹ̀ ń dé ọ̀rọ̀ lónìí ẹ mọ́ sáà tí ìmọ̀ bá ń pín kódà ẹ já kó ń bẹ́ẹ̀ á fún ilẹ̀kùnrẹ́rẹ́ rẹ̀ nù àkójọpọ̀ ìròyìn bàbá kó ń bẹ́ẹ̀ àwà dé Delta bí tá a ti gbọ́ wọn ní arákùnrin supervisor site kan níbi táwọn kọ́lékọ́lé mọ́lémọ́lé wọ́n ní àwọn labour tó gbà méjì mẹ́rin nínú wọn wọ́n sì pàdé àpòpọ̀ wọ́n lẹ̀dí àpòpọ̀ wọ́n sì pa wọ́n gbẹ̀mí rẹ̀ wọ́n sì gbẹ̀lẹ́ ń san kan náà pẹ̀lú sọ́bìrì tó fi ń tulẹ̀ tó fi ń kó símẹ́ǹtì sí gbogbo ẹ̀ wọ́n sì gbẹ̀lẹ́ wọ́n sì síbẹ̀ nítorí wọ́n rí iye owó kan lórí fóònù ẹ̀ wọ́n sì pa kán lè lọ gba owó yẹn kán lè ṣe transfer ọwọ́ sá ti bọ̀n báyìí o wọn náà sọ̀rọ̀ wọn jẹ́wọ́ àwọn fámílì kì wọn náà sọ̀rọ̀ ibi tán sí wọ́n rè wú jáde á mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín lónìí náà ni kò ní dọ̀la o. bàbá kò ń bẹ́ẹ̀ á wà sáré dé USA Georgia gangan là ń lọ ní kí la fẹ́ lọ sí ń bẹ̀ wọ́n ní ọwọ́ ti tẹ arákùnrin kan ọmọ ìlú èbó náà ni àwọn márùn-ún tiẹ̀ ní ṣùgbọ́n kan náà wọ́n ti wá jẹ́wọ́
wọ́n mú lọ ilé ẹjọ́ náà ni wọ́n fẹ̀sùn kàn án torí wọ́n lòun ló ń ṣe agbódegbà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà. mo wá ń wò pé abájọ tán níbi kú ilé ò bá pa nítorí ò lè pa ẹ̀yìn kùlé lọ́tà wà inú ilé la sì bí ń gbé. gbogbo yahoo yahoo àwọn oníṣù gbàǹgbà àwọn ẹ̀gbọ́n àdúgbò tán máa ń gbowó àwọn new taker tán máa ń gba dọ́là tán máa ń gba zẹ́lẹ̀ òyìnbó náà mọ̀ sí wọ́n ní àwọn agbódegbà ń lu òyìnbó àwọn míì white ni wọ́n white tiẹ̀ ní àwọn ilé ìtọ́wọ́ bàbá yìí ìkànnì wọn ló wá jẹ́wọ́ níwájú adájọ́ wípé ẹ jẹ́ kó ń jẹ́wọ́ ṣẹ́ṣà fojú àánú wò tó ń bá sọ̀rọ̀ tó ń bá tú àṣírí. wọ́n ní kò tiẹ̀ jàǹpátá lọ́wọ́ kan náà ló kàn ṣe straight bargaining àbí kí náà máa ń pè wọ́n ó kà jẹ́wọ́ ó ní wọ́n ní sóò jẹ̀bi wọ́n fẹ́ bẹ̀rẹ̀ try àwọn sóò jẹ̀bi àbó jẹ̀bi ó lóun jẹ̀bi. wọ́n ti mú ọmọ Nàìjíríà náà tí wọ́n ń sẹ́ǹdì owó sí o tẹ́ ẹ bá gbọ́ bọ́ ṣe ń pín owó yìí àṣì òyìnbó náà kò sí jìbìtì tó ń lọ ń lo òyìnbó tí ò ní ọwọ́ òyìnbó ń bẹ. wọ́n ní àlè sòòsà kí làbẹ́làbí ó mọ̀mọ̀ kò sí jìbìtì tó ń lọ tí ọwọ́ òyìnbó ò sí ń bẹ. wọ́n láwọn agbódegbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń bá wọn gbowó wọ́n jọ ní court wọ́n ní percentage. àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ wá fún yín lónìí lórí ẹ̀ náà ni kò ní dọ́là wa ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa ẹni ṣé mi ò ní sọ̀rọ̀ Natasha kò sí nǹkan kan tá a fẹ́ sọ lórí Natasha lónìí kéèsì sì ń lọ Natasha náà ti sọ ó ní nínú kéèsì mẹ́ta báyìí òun ti win nìkan ó ló kù méjì ó wá fi èpele ó ní gbogbo ẹ̀ ń bá ro kúrò òun ó ní àwọn náà máa fi ara wọn di ẹ̀mí wọn náà fi di ẹni tó bá ro kúrò mi á fọmọ rọ́pò ènìyàn ò lè ro kúrò wá kó mú jẹ gbé ẹni tó bá ro kúrò ẹ̀ tó ròókù ẹ̀ á fàyà rọ́pò àbí kó fẹ̀mí ẹ̀ dì ní láti ìsàyà ló sẹ̀. ènìyàn ò lè rọ́kùrò wá kó mú jẹ gbé. ó láàrin rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa orin la fi káde rẹ̀ ńlẹ̀ ní pápá àpá ẹgẹ́ àbọ̀dì sínú abala tí ó mọ̀ kàn abala sanáwọlé ẹ̀yin mọ́ mi dá àkúrá àwọn dádì wa kó ṣe cheese ẹ̀yin mọ̀ mi ó yẹ wá ṣe cheese jàre kí n sáré ya fọ́tò yín fọ́tò ayọ̀ yín n ó fi flash sí kó lè já gara dáadáa gbogbo yín lẹ́wà photogenic ẹ fine ẹ wà beautiful kò sàrúgbó ń bì ṣé ẹ ti ṣe tán ẹ ti post ẹ dẹ́ngẹ́ sí yóò dà fún ẹ̀yin bàbá náà fẹ́ join wọ́n yẹ join wọ́n ẹ ṣe cheese mú sí pákà èmi tí mò ń yà gan ṣe mú sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àkọ́kọ́ nu abala sáníwọlé ètò ní gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ o ẹjẹ́ dé Lagos Ìbàdàn expressway eléyìí ní agbára o mo ti ní èmi gan mo máa ń mójú kúrò gbogbo àwọn ìròyìn tí àyà máa kó sórí tábìlì mi tí n bá ti rí eléyìí tó ti ní nǹkan kan tó ṣẹlẹ̀ ìjàmbá kan tó ṣẹlẹ̀ mo máa fẹ́ gbójú ni àyà ni máa yí orí mi padà wípé ọ̀gá mi wọlé ń gbójú lọ ìròyìn lẹ́ ń kà ẹ̀ kà á ó dà wọ́n kà ó wọ́n lé èèyàn 6 wọ́n ní wọ́n tún ti sọdá sọ̀hún nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ mo ló ga o àná sí Látìkù sọ ó lábẹ́ ìṣèjọba Tinubu ó láwọn èèyàn kan ń kú pẹ́pẹ́pẹ́ bí ẹran mo lẹ́ran gan yìí ṣe báyẹn kú ẹran yìí ṣe báyẹn kú ìgbà ọdún náà máa ń fọ̀bẹ́sẹ̀ ẹran lọ́rùn tí ò bá sọ́dún ń ta àwọn èèyàn yìí pa ẹran bẹ́ẹ̀ yàtọ̀ sí ẹran tá à ń jẹ nílé tó ń ta o. wọ́n ní nínú ìjàmbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ o ọkọ̀ èrò 18 passenger bus wómúwómú ni àwọn tó wá ń lọ tán ń bọ̀ láti Ìbàdàn s'Ékòó wọn náà wá rí ásídẹ́ǹtì kí ló fa àwọn náà wá rí tí ìlà kan gùn wọ́n ní ṣe tráfíkì Lẹ́kì ló débí náà ni mo ní ààbò òun tráfíkì Lẹ́kì ó sì dé ọyẹ́ Ìbàdàn àṣẹ̀yìnwá àṣẹ̀yìn bọ̀ wọ́n ní ìjàmbá ọkọ̀ ní èèyàn 6 wọ́n sì láwọn yòókù wọ́n fara pa yánnayànna mo ní nílùú tèmi wà ìjàmbá náà mọ̀ ṣẹlẹ̀ o torí omi gan ló dàpọ̀ mọ́ pọ̀ jù títí bóyá Friday ní ìjàmbá ọkọ̀ mọ́ bọ́ sí jù Friday táwọn èèyàn ti ṣe fàájì tán ti kì í pọ̀ tó yìí ìjàmbá lọ́tún lósì Nàìjíríà
ìjọba ò sì wá nǹkan kan ṣe sí. Kò ní kàn yín o, kò ní kàn èmi náà o. Ẹ jẹ́ á kó ń bẹ́ o, ẹ jẹ́ á wá dénú ìròyìn tí wọ́n tẹ̀lé o, ibẹ̀ láti gbọ́ o. Wọ́n sọ pé ọwọ́ ti ba arákùnrin tẹ̀ ń wò yìí o. Arákùnrin wà lára àwọn tó ń dún kùkù lájà, tó ń dún mọ̀ọ́rù lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ìròmìnì Ẹdó tó ṣẹlẹ̀. Ó wà lára àwọn ọmọ Haúsá, wọ́n ní Hussein Dantaki ló kọ rẹ̀, lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló kọ sí. Ó ní àwọn máa gba ẹ̀san, àwọn ó pa àwọn èèyàn pàkúpa. Ó ní àwọn máa take law into their hand. Níta wọn ó wọṣọ ọlọ́pàá, ibi tí ẹ wò pé irú blue wo leléyìí, sàn ọlọ́pàá Fúlàní ní máa wọ eléyìí ni. Ṣùgbọ́n nígbà tí àṣà fi jí láàárọ̀ yìí, ọwọ́ àwọn ọlọ́pàá ti bà á. Wọ́n ní kì í sára àwọn o, wọ́n ní kì í sọ wọn léṣe ọlọ́pàá o, wọ́n ní ṣùgbọ́n wọ́n ti bàbá yìí o, ẹni tí ń dúnkùkù lájà. Wọ́n láwọn sì ń sa àwọn èèyàn káàkiri o, wípé gbogbo àwọn tí wọ́n bá jáde tó ń dúnkùkù lájà páwọn ó pààyàn ni àwọn ó sì mọ ní ẹ̀ ń sáàyàn káàkiri. Ọdún mélòó lẹ́fẹ́ fi sáàyàn? Rí gbogbo àwọn èèyàn ti ń jáde, bẹ́ẹ̀ bá fẹ́ sáàyàn ni ẹ ti mú wọn. Ibẹ̀ náà láti gbọ́ tí àwọn ẹbí àwọn 16 tó kú yìí tán náà bá ta pẹpẹ wípé àwọn ò ní gbàṣẹ. Ó ní ṣe bí Ọ̀pẹ́bolo ti wá rí yín, ṣe bẹ́ẹ̀ ń ju àrí yín nú kámẹ́rà tẹ́ ń juwọ́ sí Ọ̀pẹ́bolo náà, tí gómìnà yín náà gbé ọwọ́ Ọ̀pẹ́bolo sókè. Ibi tí ẹ̀rù pọn wá campaign fún yín ni, wọ́n ní wọ́n wá pẹ̀tù sí yín lọ́kàn ni, wọ́n sì ní wọ́n máa fún yín ní nǹkan. Àbọ̀ ní fún yín ní nǹkan, wọ́n fún yín. Kí ló dé tẹ̀ ń pariwo pé ẹ sọ̀rọ̀ bí agbọ́n, pé ẹ̀yin náà ò ní gbà ó pẹ̀lú dúró kí ìgbẹ̀yìn ẹ̀gbọ́n tíjọba ó ṣe, tíjọba ò bá ti mú àwọn tó ṣe iṣẹ́ yìí ẹ mọ ọ̀nà. Wọ́n náà àni wọ́n tún lé pé àwọn mọ ọ̀nà tán lè fi rí wọn mú. Ẹ bá mọ̀ wípé wọ́n mọ ìròmí dáadáa, wọ́n ti ń lọ, wọ́n ti ń bọ̀, wọ́n mọ gbogbo bẹ̀. Àbí iṣẹ́ ìyẹn mo kàn lè dédé ìbọn ní ìsìn pé mo fẹ́ lọ ṣọdẹ nílùú tí mi ò mọ̀, igbó tí mi ò wọ̀ rí, nílùú tí mi ò mọ̀. Lọ́ọ̀kan wọ́n ní táwọn ẹbí rẹ̀ ń sọ̀rí o, ṣùgbọ́n tí ọwọ́ ọlọ́pàá bá wọ́n ní àwọn ò fojú ẹ̀ hàn mọ̀ bó mo ní ó dáa. Àwọn kìnìún wà gbà fún yín, àwọn ẹbí rẹ̀ ó gbà fún yín. Ọlọ́pàá nǹkan fẹ́ gbọ́ náà láti gbọ́ yẹn o. Ó ra ilé ìtààmú fi káre gbogbo rẹ̀ ńlẹ̀. Irọ́ okùn méjì ẹja sáré dẹ́kọ̀ọ́ láìpẹ́ ìlàmú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wá fún yín. Ṣùgbọ́n lórí Third Mainland Bridge, ó ní Umahi, ẹni tó jẹ́ mínísítà fún works, tí wọ́n ń já wá sí wípé wọ́n ti install CCTV camera bẹ́ẹ̀ mo ní ṣé ẹ fi solar panel sí àbẹ́ gbé generator sí ìdí rẹ̀ tán yá fi solar panel sí o kán lè mọ́ fi power rẹ̀ o. Ṣùgbọ́n lélẹ̀ tán ni wọ́n tún fẹ́ ban solar panel yìí. Ó sàlàyé ti install CCTV, mo ní kí lẹ fẹ́ mọ́ fi ṣe, ó ní ó wà fún safety. Ó ní àwọn kan máa ń lọ ọbẹ̀ tí wọ́n máa ń kó yanrìn, wọ́n ní ṣe torí ẹ̀lẹ́sẹ̀ wá ṣe, wọ́n ní kì í ṣe yẹn nìkan, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà tún máa ń rí tí àwọn èèyàn máa ń lọ ọbẹ̀ sódò tán fẹ́ para wọn, pé irọ́ pé àwọn ò ní gbà kẹ́ ẹ para yín mọ́, àwọn ò jọ lo ìjọba yìí pé àwọn ẹ̀jọ̀ lo ìjọba ìdélẹ̀ nítorí ẹjọ́ lọ́wọ́ ń bẹ̀ ní gbogbo yín lẹ́jọ́ dìbò, ẹnìkan ò ní rébì kan èèyàn kò ní rébì kan fẹ́ èèyàn kankan mú ló dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n nítorí àwọn tí ń kó yanrìn gangan ni o, níbi etí àwọn pílà tó di bíríìjì mú, wọ́n ní àwọn èèyàn ń lọ bẹ̀, wọ́n ní ibẹ̀ náà tó ti ń kó yanrìn ní ìsinmi oríṣiríṣi oníkálukú sáà ní sí ti ẹlẹ́kọ̀ọ́. Wọ́n nítorí ẹ̀ ni wọ́n ṣe fi CCTV camera síbẹ̀. Mo ní ilé ìlábẹ́ á jíṣẹ́ fún àwọn ará Èkó ibi tá a ti ń sọ yẹn náà lọ́wọ́ látún ti gbọ́ wọn ní tráfíkì kan náà tó ń mú ní Oṣòdì expressway Àpápá, wọ́n nítorí multiple ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀, multiple accident oríṣiríṣi. Eléyìí tó jẹ́ wípé ntí wọ́ọ̀fù Àpápá wọ́ọ̀fù gan dálẹ̀ ń bẹ̀rùn lọ́tọ̀, àwọn onídàáfó sàlẹ̀ léyìí o. Ṣùgbọ́n a gbọ́ pé èèyàn kankan kú o, ṣùgbọ́n wọ́n ní àwọn tó farapa, àwọn LASTMA, wọ́n ti rọ́ọ̀sì wọn lọ sí ọsibítù o. Mo ní ó dáa, wọ́n ní ọkọ̀ 7 ló forí sọra wọn, wọ́n kàn gbára wọn gbùgbùgbù. Weekend láwà ṣé ìsàn tó ti mú nǹkan yóò ní alẹ́ àná Friday. Ó rẹ̀ ilé ìtààmú fi kálẹ̀ náà ó ní ti Èkó. Ìjọba Èkó ti pé àkíyèsí gbogbo àwọn ọmọ Èkó, wọ́n láwọn kan ń pín ìròyìn kan káàkiri wípé wọ́n fẹ́ ṣe election láwọn local government kan,
wọ́n ní irọ́ ni o wọ́n ní kò sí tó jọ o wọ́n ní timetable of election Wednesday 16 April wọ́n ní irọ́ ni o wọ́n ní ẹ mọ̀ dáwọ́ àwọn tí bá ń pín ìròyìn ẹlẹ́jẹ̀ ìkiri wọ́n ní the Lagos State Independent Electoral Commission has warned stakeholders regarding a fake notice of 2025 local government elections currently circulating on social media and various online platforms. Wọ́n ní it has come to the attention of the Lagos State Independent Electoral Commission LASEC of the fake 2025. LASEC advised citizens, particularly political parties and other stakeholders, to disregard this misleading publication. Wọ́n ní kò sí ní tó jọ o tán bá fẹ́ selection àwọn ò jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ rí nínú newspaper as stipulated by the law. Ibẹ̀ náà látún ti wá gbọ́ tán sọ wípé àwọn ilé ìgbìmọ̀ asòfin náà jíròrò kì í ṣe lẹ́kọ̀ọ́ ilé ìgbìmọ̀ asòfin House of Rep wọn náà jíròrò wípé wọ́n ti fẹ́ sọ gbogbo LCDA tí ààrẹ Tinubu dálẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà náà wọ́n ní wọ́n ti fẹ́ sọ wọ́n di local government gangan. Èmi ò ní news lórí ẹ̀ púpọ̀ ṣùgbọ́n ẹjẹ́ sáré dé TVC lọ́dọ̀ bọ̀dà Jídé àtàwọn kan wọ́n fẹnu sí wọ́n sọ pé ó ti tó àpò náà kí Èkó wọn sá ti yọ state míì nínú Èkó pé wọ́n yọ state kan ibi tán ti yọ Jigawa pé nù ṣé Kánò àbí Kaduna kọ́nà náà ti yọ Jigawa pé local government tí wọ́n gan ju tèkó lọ pé it is high time kéèkó náà ní local government kò pọ̀ tó bẹ́ẹ̀. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ gbọ́ díẹ̀ nínú ẹ̀ bá paradé káwa mọ́ wọnú abala yẹn lólùfẹ́ wa abala commences. You see that it has scaled second reading is no guarantee that it will eventually become law. I remember in 2003, I broke the story of the creation of those councils. I was editor of PM News, but I was mandated to go and meet Tokunbo Afukuyomi in his house on the mainland. Okay, Senator. Yes. Senator. So, and then we broke that story. I came back, did the story by myself. And the reason Governor Tinubu wanted those local council development area created was clear. You look at Ikorodu, for example. Ikorodu is bigger than Ijebode. Okay. Yes, it's a sprawling community bigger than Ijebode. And population and otherwise? Size. Size, yeah. Ikorodu had just one local government. Ooh. How do you cater to the needs of the people sufficiently? Lagos has stuck to 20 local councils. Unlike some states in northern Nigeria that benefited from creation of extra states. You have a state like Kano. Jigawa was carved out of it. Yeah. Kano has 44 local governments today. Jigawa 20 something. Now, in spite of that, Lagos that had not been split into two on account of state creation, he still stuck to his own 20 local governments. There's no way that you can argue that that is right. There's no way. Even Jigawa that came out of Kano has more local governments than Lagos. So, for governance to be brought closer to the people, you've got to create more councils. And in Lagos, we can say that Lagos is due for new local government. Because thankfully, because of the creation of those local council development areas, a lot of work has been done by those councils. The other day, we ran a little documentary on Oseni Dula in Shomolu. Okay. The chairman in Shomolu, chairman of one of the local council development areas. Yes. The work that he has done, some local government chairmen in some states have not done it. You need to see what local council development areas, you need to see some of the work they've done. Ikeja was created into 3. At that time, we had Onigbongbo, Maryland, we have Ojodu, plus Onigbongbo. We have Ojodu, and then local government, and then Ikeja, that is the central, where the Ikeja under bridge is part of. Okay. Ojodu happened to have in terms of landmass, was the biggest of the 3. And they had Faleke was his inaugural chairman, Wokonina was inaugural chairman in Ikeja. Yeah. And then the Wabasa, former GM of the News and Temple,
was the inaugural chairman for Onigbongbo Local Council Development, and Onigbongbo was particularly the wealthiest of them all because by the circumstance of his location. You know, the commanding heights of business in Ikeja were actually part of Onigbongbo. Talking about all this Ikeja cantonment area. The old Nitel. Yes, and then Toyin and all those also areas. the roundabout. Yes. So yes, part of Allen too. Yes. So the Allen roundabout. Allen roundabout. So it's from there that Ikeja takes off. At the end of the day, the point that I'm trying to make is, from those 3 local councils, we now saw opportunities. That's also with the creation of this local council development, they could do a lot of things. They could embark on projects. They had the resources to do a lot of things. You know, so that's governance being brought close to the people, closer to the people. Yeah, and the same thing in other areas. I think Ikorodu was, I think about 5 or 6 of LCDs. Yes, out of Ikorodu. Yeah. You know, because such a big place, and then Alimosho too. So, if there is any state that has demonstrated that indeed they ought to create more local councils out of it, it is Lagos. Yeah. By what I told you earlier, that Lagos has stuck to 20, and during that time we've seen Kano, we've seen what's it called? We've seen states created out of Kano, Jigawa created out of Kano, and other states. Look at Kaduna and Katsina. You know, it used to be Kaduna. Katsina was created out of Kaduna, and Katsina has more than 30 local governments. So right now, I don't know the political engineering that will be done if these local governments are created, because they had to be listed in the constitution. That was what Obasanjo's argument. He wasn't completely wrong, because his own argument was, no, they are not listed in the constitution. So what should have happened at that time was for the government to work hard with the federal lawmakers and get them to do the listing. That's it. ó dá ẹ káàbọ̀ padà ó dá ẹja wa wọnú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa lọ́wọ́ ayá wá sí ọlọ́kọ̀ tí ó mọ̀ wá ní pápá àròjọ mùsùlùkùn. ẹ mà tún káàbọ̀ sínú abala tí comment section fún tòní o happy weekend sí gbogbo ilé o àmọ́ kó òpin ìparí ọ̀sẹ̀ o ìyá wa Ṣọlá Òdùmọ̀ṣù láàbì síde ètò o nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section wọ́n ní ìfáàtì ìròyìn talẹ́ ìgbàǹkọ́gbì ní o ẹ ṣé o ibà gbé wa débẹ̀ ẹ gbé wa débẹ̀ gan-an ni Olúwa máa bá wa ṣe o a máa sọ agbára dọ̀tun ó dárọ̀ from California, the Golden State ìyá wa yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ náà ni at Victory in Jesus Sadetiba wọ́n ní I'm from Kogi myself. That lady talking about Yaya Bello must be wọ́n ló ń fagbó ń fa nǹkan kan sáwọn àdárúkọ gbó ṣùgbọ́n igbó ni ó jẹ́. Something for her to say the former governor did a good job. She's out of her mind. Wọ́n ní Yaya ò ṣe nǹkan kan. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ibo ni obìnrin yìí wà látìgbà tí àwọn Fúlàní ti ń pààyàn tí wọ́n sì ń fẹ́ràn jẹko olóko nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò ṣé kò mọ̀ wípé ohun tó máa gbẹ̀yìn ìwà rádaràda tí wọ́n ń wù yìí bàbá mi Olúwa ló ń ṣiṣẹ́ lọ Ọlọ́run ní ń ṣiṣẹ́ fáwa lọ fi wọ́n lẹ́jẹ́ kan dàrú kan fọwọ́ ara wọn dàrú. Àtòyìn Adéoyè mọ́ mi ní ẹ̀yin ọmọ Nàìjíríà tàtà ọmọ Yorùbá tàtà ló yẹ kẹ́ sọ ẹ máa múra 2027 sílẹ̀ fún Tinubu rẹ̀ jim another ṣege promax ìyá Yorùbá nation ló lè ṣe o ire o yọ̀ọ̀dà fún yín mọ̀ wá Yorùbá tàtà kò sí ọmọ Nàìjíríà tàtà. At Oyeniyi Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ ọmọge Yorùbá Nation Reality John Oyeniyi from Eastern Texas ẹ ṣe yọ̀ dà fún yín bàbá wa. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní Túnjí Bello sọdún ó pa ẹran 11 ó dá o Ọlọ́run á dá Yorùbá Nation regards to Aya and the whole nation wọ́n tẹ lọ́ọ̀bù sí a o. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ di aṣẹ́wó di èlò tẹ́ ẹ pa ẹ ṣe wọ́n ní ká ṣí owó tá a pa o wọ́n bú sẹ́rìn. Àtayọ̀délé Joseph bá mi ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní í ṣe o Olúwa yóò máa bá yín ṣe o àmì o wherever you go wherever you been ṣíṣí èkó orin náà kọ wherever you go gògògòǹgò wherever you been do not say yes when you mean to say no. Bàbá Ìbàdàn dẹ̀mọ́ yí táyà tẹ́ bá ń kọrin ìgbà náà. Adétayọ̀ Adégẹyè bá mi ní ó Bobby Natasha ni wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ kí revolution bẹ̀rẹ̀ ní Nàìjíríà
káwọ àrọ́nà lọ wọ́n ṣe lọ́ọ̀bù sí ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA ní tí ó ṣẹlẹ̀ náà nù dàrúdàpọ̀ rògbòdìyàn ó ṣẹlẹ̀ láàrin wọn táwọn ò fi rọ́nà lọ. mọ́ọ̀mí Hannah ń sùn wọ́n ní cheese Mushin wọ́n ṣe lọ́ọ̀bù sí. Àtòmítògùn Dennis wọ́n ní ọmọ ayé ọmọ wo ni Natasha àwọn tí wọ́n ń gbé ogun tì í ń ṣe ara wọn ní o. Ìyá mi mo ní sọ́lára mọ́ wọn ní Tinubu forí kó jábìn ṣé bí a sọ fún àkìlọ̀ fún pé Nàìjíríà ti bàjẹ́ kò ṣeé túnṣe mọ́ ó kọjálẹ̀ òní rárá ó lòun ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ o kó máa forí kó èpè o Yorùbá nation no going back I love ìran mi ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá yá ẹ kú irinkerindò bá mi kí ọ̀gá rẹ o wọ́n tẹ love rẹpẹtẹ sí àwọn kó nǹkan panu lè lórí. As Fikayo Victor bá mi ní Ọ̀gbẹ́ni Bobby, the situation is not laughing matter that the Nigeria the condition is worsened. Self-defense is not a crime. Revolution now to fasting Yorùbá nation ire o. At Solomon Matthew wọ́n ní Yorùbá nation no going back. At Sikiru Olúwaṣẹ́gun wọ́n ní gbogbo àwọn aninilára lórílẹ̀‐èdè yìí Olúwa á ní gbogbo wọn lára gbogbo wọn kò ní nísinmi tọmọtọmọ tẹbí tará tìran pẹ̀lú àṣẹ Ìdúmàrè Yorùbá nation no going back no retrieve no surrender. Mo sàmì sí gbogbo àdúrà yín. Ìyá wa Bọ́láńlé Ògúndọ́là wọ́n rán wa létí orin yìí o wọ́n ní òjò lọ́kúrò padà wá lọ́jọ́ mìíràn ọmọ kékeré fẹ́ ṣeré ó yá rain go away. Come again another day, little children want to play. What I love is here from Mama wa Mama Dollar. Ṣeun tẹ́ gbé wa débẹ̀ pẹ̀lú orin yìí o. Àtòyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ń tíá ikú ètò Ọlọ́run ní tó àyà ń kọ́ńbẹ̀ àyà wà ń gbọ́ yín wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n kó nǹkan panu wọ́n kò sí ìbàlẹ̀ jẹ́lì ìbà kéde ìròyìn fún gbogbo ilẹ̀ Yorùbá nìsan káfàtà yọ̀ọ̀dà fún yín wọ́n kì í délé. Àtìpá mi Timi Titus wọ́n ní please ṣé orí àwọn gọ́ọ̀mẹ̀ntì pé sá bandits abẹ́ẹ̀rí bad and wicked government we don't have government o Yorùbá nation no going back wọ́n kó nǹkan panulé wọ́n wá fi love wọ́n fi tẹ̀ ẹ́ ó dé sálẹ̀ dò. Àtòyìn Adéoyè àtúpàdé ń bí o wọ́n ní wàláì Natasha na really ọmọ ọkọ no be ọmọ àlè Kogi wọ́n rẹ́rìn-ín wọ́n tẹ love sí Yorùbá nation no going back láti Florida ní o ní orílẹ̀-èdè senior brother yín Donald Trump yọ̀ọ̀dà fún yín ẹ máa bá wa kí o at adé wọ́n ní bad government ti Nàìjíríà ní ọ̀jẹ̀ bẹ́ẹ̀ náà ni at Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rí i pé olórí ibú ni àwọn ènìyàn àwọn tí wọ́n ń ṣe generator ilé ìfín ni wọ́n tún gbógun ti solar wọ́n gbógun ti solar panel ṣé bí ìjọba ni ó dá gbogbo rẹ̀ sílẹ̀ ibi tí wọ́n bá gbogbo rẹ̀ dé ojú wọn á rí bẹ́ẹ̀ ni ojú wọn rí bẹ́ẹ̀ náà ni at Grace Ọládẹ̀jọ wọ́n ní they just want the masses to compete with them. Bámi Adébẹ̀rẹ̀ Kẹ́hìndé wọ́n ní ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o ó sì ó tọmọ náà pa ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀ bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀ ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o ó sì ó tọmọ náà pa ayọ̀dà fún ìfòrìn Ọlọ́run. At Ìyáwá Jùmọ̀kẹ́ Òbísànyà wọ́n ní we cannot wait. Go back to where you came from. Your presence makes life difficult for our people. For us, we do not need your help or unity. Just leave and let us have our own peace. Ẹ ṣeun yọ̀ọ̀dà fún àwọn Fúlàní northerners náà bá wí tán sọ̀rọ̀ lánàá pé àwọn náà fẹ́ severe relationship kí lẹ̀ ń dóde tẹ̀lé. Ẹ já gbogbo ẹ̀ kó fàya bó bá lè ya kó yà sẹ́ o bó bá lè ya kó ya múmẹ́mú mo dàbí ẹmu kọ́lá wa mú lórí ìkànnì ẹja tẹ̀wájú. wọ́n mi Adéníkẹ́ Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ ọlọ́mọ lu Ọlọ́run akún ẹ lápá wà mí o lápá ṣiṣẹ́ wọ́n ní nínú gbogbo ìpànìyàn tó ń lọ ní ilẹ̀ Nàìjíríà. Ìlara Natasha ní Àpábíò kọjú mọ́ máa bẹ́ tó bọ̀ from Rhode Island wọ́n tẹ lọ́ọ̀ sí a ẹ̀sìn láti USA at Christiana Tolúwaláṣẹ mọ́ mi ní defend yourself system láwà báyìí ẹ máa retí Ìgbòho níbi gbogbo Gani wà ní OPC tó ń da agbádá rí kiri lẹ́kọ̀ọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò should do something now Ọ̀gbẹ́ni Bobby àyà ń kọ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwòyọ́ ọ̀dà fún yìí o ẹ̀sìn bẹ́ẹ̀ náà ni at Olóyèdè Àgbì wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ ibà pàpàpàràdà NYSC was established over 5 decades ago primarily to foster national unity kò tiẹ̀ wá sí unity mọ́ báyìí is the purpose achieved
and what is the percentage of achievement if any at all? Kò tiẹ̀ sí achievement inú ẹ̀. Purpose not achieved, percentage is 0, scrap NYSC. Ẹ ṣeun jàre wọ́n fohùn sí. Bẹ́ẹ̀ náà ni ìyá mi rí scott adigun wọn ní ọ̀rẹ́ ní bí ibà àwa obìnrin wọ́n ti fún lórí tuntun èmi ní ibà àwọn obìnrin. Rádaràda ní ìgbẹ̀yìn Báyọ̀ Success ní Òṣòdì MC àti Àpábò náà yóò lẹ́yìn wàláì Natasha lọ́kọ ìyá wọn Ṣàṣàngélé bá ń fi kún. Wọ́n lọ náà ni ó borí wọn inshallah, much love salam gbogbo ilé o wọ́n tẹ love sí ẹ ṣeun wọ́n mi yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni Adéyínká Cecilia Sọ́nàwọ̀n wọ́n ní irú ròǹbòrùn irú ọ̀gá náà lọ́mọ ẹ̀yìn Yorùbá nation làwa fẹ́ ó dàárọ̀ àbí irú ròǹbòrùn níyàn abẹ́ẹ̀rí ìkan ògbé kan. Ìyá mi Dorcas Kazeem wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ìròyìn alálẹ́ yìí ti wá di bí a kò gbọ́ a kì í lè sùn ó ṣe lóòótọ́. Ẹ ò ní tẹnudó bí ọwà mi o ọpọlọ yín kò ní dọ́bà láṣẹ Ìdùmarè keep it up Yorùbá nation going back wọ́n tẹ love sí ẹ̀mí nìkan mo ní yọ̀ọ̀dà fún yín kọ́pọlọ mi wọ́n lo love yẹn kọ́pọlọ mi tún lè jí pépé sí i. Ìyá mi Yẹmí Ìgè wọ́n ní irú ròǹbòrùn ẹlẹ́yìn tún lò ìlú òrọ̀gbọ́ olórí ìlú àti igbákejì fi ará ìlú sílẹ̀ lọ sí ìlú mìíràn ó sọ síni lẹ́nu ó buyọ̀ sí ǹjẹ́ wọ́n tiẹ̀ wá yàgbẹ́ sí báyìí kì í ṣe só nìkan. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Elizabeth níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby èrè àìbá Electoral orin kan rèé o ẹ má wẹ̀yìn o ẹni bá wẹ̀yìn o ojú orí méje abara méje àwọn òmìnira yòó etc Nàìjíríà fẹ́ pa Natasha lẹ́nu mọ́ kàkúùlù fún gbogbo ọ̀tá òdodo ní Nàìjíríà gbogbo wọn máa ṣẹlẹ́yà ni Yorùbá nation going back wọ́n tẹ love sí from Texas. Bẹ́ẹ̀ náà ni Dorcas road Olúwatúnmíṣe mọ́ mi ní power line transformer máa ń laná ìrìn àjò olóṣèlú sí òkè òkun should also be banned not only solar tó bá dojú sísú fúrọ̀ enos àlà ní ọ̀rọ̀ àwọn northerners from Providence Rhode Island kan enforce yẹ kan ṣera wọn léṣe. Káwa sáti gbòmìnira Pópóọláàdé bá mi ní Salam hospital is very good one. Hospital tí arákùnrin yẹn mọ̀ tó ti jáde ó ní nígbà tó ń tún dókù dé mọ́ṣúárì ó ní wọn gba òkú ìyàwó òun lọ́wọ́ òun ni ó mọ̀ sí nǹkan o ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ interview tó tún wá padà sí báyìí ẹ ti mọ̀ pé wọ́n ṣe maternity àwọn agbẹ̀bí lórí rẹ́gísítà nígbà tí òṣìṣẹ́ mọ́ iṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ ó ti kó ní kò lọ déédéé mọ́ music industry lòun wá lọ ń ṣe farming ó sì ń ta tọkí ó ń ta ẹlẹ́dẹ̀ ó ń ta ẹran ràgó nǹkan mi ò wá mọ̀ dí tí wọ́n sì lọ rẹ́gísítà proper tó wá jẹ́ pé ọ̀dọ̀ agbẹ̀bí. bẹ́ẹ̀ ni Fóyèkẹ́ Akínfẹ́nwá wọ́n ní iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè ìwé kíkọ láìsí ọkọ́ àti àdá kò ì pé o that's one of Yoruba songs in olden days ẹ ṣeun gbogbo èèyàn ní ọ̀ràn tí eléyìí dáadáa ṣùgbọ́n àwọn èèyàn ṣiṣẹ́ àgbẹ̀ lé ní Nàìjíríà mọ́ wọ́n ń sá fún sí àgbẹ̀. Bámi Àbáyọ̀mí Orúfà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹ̀kú ojú ọjọ́ ìní Elédùmarè àtúbọ̀ máa bá yín ṣe o àmì o Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹjọ́ mo fẹ́ kẹ́ gbé mi débẹ̀ báwo ni Nàìjíríà ṣe bára ẹ̀ níbi tá a wà yìí o àwọn olórí wa ò gbàdúrà dáadáa fún ọmọ ìlú yẹn alternative tó iná tún fẹ́ dínà ẹ̀ yìí o wọ́n ń tanra wọn ni wọ́n ń tanra kán sì gorí ceiling kan rè mọ́ yọ kán gorí roof kan rè mọ́ yọ táwọn èèyàn bá install solar panel. Bẹ́ẹ̀ náà ni Àtóyìn Adéoyè wọ́n ní ibà àròyìn ọlọ́mọ ìlú ibà Ganusi wọ́n bú sẹ́rìn ibà kọ̀ǹfà àwọn èkó tó report ẹ̀ anyway àìṣe ibà everything ibà olóyè rẹpẹtẹ ọlọ́run jẹ́ everything ló bá lórí ohun gbogbo. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu ilé very well. Fẹ́ rántí fi sùn sí o very soon we will carry you enter studio to release nice music album wọ́n mọ̀ retí. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Modúpẹ́ Táíwò wọ́n ní fún ara yín lẹ máa jà fún ara yín Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò happy weekend ọlọ́run ní tó mo ní ẹyẹ kí mi bẹ́ẹ̀ mọ̀ kí làwà ń tó à ń dàrú ni wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ ṣeun yọ̀ọ̀dà fún ìyá wa Modúpẹ́ Táíwò ẹja tẹ̀wájú
bẹ́ẹ̀ náà ni ìyàwó Victoria Bàdéjọ wọ́n ní thank God it's Friday ìròyìn àná ibà ìfẹsọ̀wápọ̀ wa kó àsìkò yìí o wọ́n fẹ́ pa Natasha lẹ́nu mọ́ ní o kí Ọlọ́run gba gbogbo wa lọ́wọ́ ajúnilọ́ Nàìjíríà sì lè sọ nínú ọ̀tá Natasha kò ní sinmi o àmì wọn ò ní sinmi ọ̀tá inú ilé wọn ò ní sinmi wọ́n ní wàhálà nípa lẹ́kùn àti kiri nípa ẹran jẹ́ àmọ́tálá kan bá wà kì í rojú fi mọ́lé ọ̀tá ò ní sinmi ó lè máa kẹ́kọ̀ọ́ wá ló dáa wọ́n ní ẹ máa tẹ̀síwájú wọn tẹ lọ́ọ̀bù sí a wọ́n kó nǹkan panu sí i àti yàwó abísímà kanjú ọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn ọkùnrin jẹ́lọ́sì àwọn obìnrin cheese Musin ọlọ́ọ̀sà ó ní Musin àjìnà ní ọkọ mi the lady who talked about calling Natasha back must be allegedly Bello girlfriend ó tọ́lẹ̀sọ ẹ̀rí sọ abẹ́ẹ̀rí àwọn ọkùnrin jẹ́lọ́sì yín wọ́n fẹ́ pe Musin ẹ̀yẹn sáàmọ́ bá ń pe Musin lọ bẹ́ẹ̀ náà ni Àríkúyẹrí Àkànjì wọ́n ní ibà gbé wọn débẹ̀ ibà sojú abẹ́ ń kó à ń gbádùn yín láti Dallas Texas olúwa máa fún yín ṣe òkú ọmọ bá wa ṣe ni ẹ ṣeun o Àtíkù tó ń sọ̀rọ̀ sí Tinubu nípa ètò ààbò tó mẹ́ẹ̀ àti ìpànìyàn tó di ojoojúmọ́ ìgbà mélòó ló jáde fi ẹ̀sùn kan ẹ̀gbọ́n rẹ̀ Buhari àti àwọn Fúlàní tó kó àwọn apànìyàn wọ ìlú abẹ́ẹ̀rẹ̀ àbíṣe lásìkò Tinubu ní gbogbo àdánwò wọ̀nyí bẹ̀rẹ̀ ní Natasha shall win the battle Yoruba nation now ẹn tán sọ náà ni pé ibi tí Buhari tó ti dúró ní Tinubu ti bẹ̀rẹ̀ at Isaac Agbetuyi bá mi ní Ọ̀gbẹ́ni Bobby mo ń jẹ́ yín bá mi wọ́n ní action and reaction are equal and opposite our blogger in overseas should continue to interview those who can treat the Fulani should be let them know that we have juju most of Fulani ways na shakara. Anyone caught should be handled with jungle justice. Orí afẹ́fẹ́ lẹ́mọ̀ wa. Bẹ́ẹ̀ náà ni at Ọlá Adéwálé wọ́n ní the social contract between the Nigerian group has expired. Period. At Akínyẹmí òní wọ́n ní ẹ fi àwọn alágbára Nàìjíríà sílẹ̀ ara wọn ni wọ́n máa pa ara àárín ni àárín ń pa. Wọ́n ní ikú odò ló ń pòmùwẹ̀ ikú agbára ló ń pa Gòláyàtì ikú agbára ni gbogbo wọn máa kú alábòsí ni gbogbo wọn. Ọ̀rọ̀ ńlá. Mommy Tina Parker, all these politicians are speaking grammar, but nothing ever gets done. Actions speak louder than words. Separation is the only answer, but Yoruba nation is a great start. Bobby, wọ́n bú sẹ́rìn, wọ́n bá ń fi lọ́ọ̀fù sí ẹ̀rín wọn. Wọ́n kó oríṣiríṣi kìíní lé lọ́wọ́, wọ́n bọ̀ mí lọ́wọ́ náà. Bẹ́ẹ̀ náà ni ìfẹ́ pọ̀ lọ rẹpẹtẹ 100%. Flower mi wọn gbàgbé ẹ̀ wọ́n sì máa ń bá ń fi lẹ́nu. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael lè ṣe kẹ́ ẹ̀ sáàmọ̀ sí àpèjúwe ara yín àmọ́ yín ìyá wa Tóyìn ìyá Michael also known as Hallelujah láti Surulere ẹ̀ tún fàdírẹ́sì sí ibà gbọ́n má bí wọ́n gbogbo ẹni tí ó bá fẹ́ báyé Natasha jẹ́ Ọlọ́run á mú wọn torí àwọn náà bí ọmọ sí ó yẹ ká tún máa gbọ́ orúkọ yàyà mọ́ yàyà tó ní ẹjọ́ jẹ́ ọwọ́ bá yàyà Ọlọ́run ní òmù at ìyàwó àtinà Ọláfúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby orin kan mà ní wọ́n ní kọ́lé sórí àpáta torí pé ilé yanrìn àbáyanrìn lọ kọ́lé sórí àpáta ìṣẹ̀ṣùn yọ̀ọ̀dà fún ìyàwó wọ́n ní ọkùnrin tó sọ wípé wọ́n máa cancel solar panel ọpọlọ rẹ̀ ti yòrò Yorùbá nation no going back wọ́n kó nǹkan ìpanu sí ẹ lé alọ́wọ́ wọ́n fi lọ́ọ̀fù sí wọ́n ní ẹkú iṣẹ́ Ọlọ́run ní iṣẹ́ o. àtìyá mi Hannah Deboye wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi to tell my darling thing òjò máa rọ̀ ó àwọn ẹ̀bà send voice orin sí mi wọ́n ti bí mi nígbà tí wọ́n ń kọrin bóta àgbàdo lè yọ bó bá rọ̀ òjò máa rọ̀. Wọ́n ní mo gbé kudos fún yín o ibà ẹwà èdè ọ̀rọ̀ wọ́n kó lọ́ọ̀vù rẹpẹtẹ fún wa o wọ́n fi nǹkan panu sí ẹ sẹ́ǹdì bọ́n ṣe ń kọ́ sí mi ọ́díò rẹ̀ yóò dáa fún yín. mọ́ mi Sọlá Òdùmọ́sùn wọ́n ní mo rántí eléyìí o mo jẹ́ dòdò nídò mo fọwọ́ dòdò rọmọ nídòdò óyá nídòdò àlírà ń lọ́ra rẹ̀ lá kíní náà máa ń pè alliteration gbogbo yín sàn gbé wa débẹ̀ ní lọ́tún lọ́sì bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní kéré o lónílé lálejò lọ́kùnrin lóbìnrin Ọ̀gbẹ́ni Bobby tún ti dé o. wọ́n ní eléyìí ni láti kéde fún Ọ̀gbẹ́ni Bobby tí ń ṣe olóòtú ètò kan tí ń gbé wa débẹ̀ lórí ẹ̀rọ ayélujára wípé àwọn bàbá wa ń jowú wípé Bobby ní ọkọ àwọn ladies ṣùgbọ́n àwọn ń gbádùn ètò náà nítorí wípé ìdílé aláyọ̀ ni Yorùbá nation
ká sùn láyọ̀ ẹ rántí ìgbà tí bẹ́ẹ̀ jẹ́ ẹ rántí ìgbà voice over tí mo ń ṣe voice over bẹ́ẹ̀ náà ni ìyá mi Anna Adébóyè ẹ tún cross double mi ń bì wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington wọ́n ní ìwàásù ìrere alẹ́ ìrékọjá yín yìí wú mi lórí púpọ̀ o kí Ọlọ́run tètè mú alẹ́ ìrékọjá Yorùbá nation dé o cheese burger ẹ̀yin tó fi burger sí obìnrin ló bí yín o Yorùbá nation no going back ọmọ Yorùbá ilé ti tó lọ. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọn kó nǹkan panu sí I love ìran mi bẹ́ẹ̀ náà ni ìyàwó Fausat Garba wọ́n ní ìbá èèyàn nànà ó dàbí ẹni wípé àsìkò tí Yorùbá nation máa wá sí ìmúṣẹ rèé o kí àwọn Fúlàní má dá sí ọ̀rọ̀ Nàìjíríà mọ́ kí oníkálukú lọ lóòótọ́ náà ni a fẹ́ o bí ọ̀rọ̀ ṣe rí gan-an ni bàbá Fálànà sọ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tí wọ́n mẹ́nubà irọ́ ni ìjọba pa lórí ọ̀rọ̀ Ṣọlá wọn kò ní nǹkan kan ṣe Yorùbá nation wọ́n tẹ lọ́ọ̀fù sí no going back àti Manuel Adéoyè sọ ti wá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ̀yin ń bẹ àwọn tí òkè ọya kí wọ́n má ṣe lọ Bobby lọ́mọ ìyá wọn lókè ọya àyà kì í sọmọ ìyá wọn ò díẹ̀ fún àyà àti Bobby mo ti ẹ̀ kó gbogbo ẹ̀ fún àyà torí èmi sọmọ wọn lókè ọya mi ò wá mọ ilé ìtẹ́njọ́ ìmí mọ́ bẹ́ẹ̀ náà ni bá mi ò rí ìsorí ọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ò rò pé gbogbo ilé rí nǹkan tí mo rí o àyà lọ gẹrun ọdún ó wá fi ń sakọ àwa ò bẹ́ẹ̀ du àwọn sweet 60s yẹn o láyọ̀ o orí ìsorí ọlá from Dallas Texas ń dá yín lọ́rùn. At Christiana Tolúwaláṣẹ wọ́n ní èdè tí MK Abiola pè fún mi nígbà tó kù ọjọ́ mẹ́ta tí Haúsá àti Fúlàní wá gbé torí Olúwa ní kí n lọ jíṣẹ́ fún pé kó má sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta o ó ní àwọn ìyá wa sọ pé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú èdè tó fi dá yín lóhùn nù wòlíì rè bá ṣùgbọ́n ó kọrùn sí wòlíì lẹ́nu. ìyá wa Stella Odele wọ́n ní ẹjọ́ ẹ̀yin abiyamọ ẹ jẹ́ kí àwọn obìnrin wa máa lọ fún antinata títí tí wọ́n á fi bímọ o ṣe partaking kí wọ́n lè detect situation wọn kan tó bí ọmọ ilẹ̀ Yorùbá gbé wá o wọ́n tẹ lọ́ọ̀fù sí a ó di dandan o ilé agbẹ̀bí kan ìyá kan wọ́n gbẹ̀bí ó dáa. Bẹ́ẹ̀ náà ni at Josephine Aláwìyé mọ́ mi ní aláìní kan ṣe ni àwọn tó ń ṣe òfin ibi tí owó kò bá yọ kì í jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àwọn òjèlú yìí o Yorùbá nation ló máa ṣe ìgbàsílẹ̀ wa Ọlọ́run yóò sì mú ìlérí rẹ̀ ṣẹ Bobby àti àyà ìlọsíwájú ni àdúrà wa o àti ẹ̀mí gígùn wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n ní àgbádùn ròyìn yín o bẹ́ẹ̀ náà kó nǹkan panulé at Ọmọ́tọ́lá Babájídé wọ́n ní please stop your obligations of the union it is about time bẹ́ẹ̀ ni wọ́n bá àwọn Haúsá yẹn wí wọ́n ní ẹ stop obligation yín ojúṣe tẹ́ ẹ lẹ́ẹ̀ ní sí Nàìjíríà ẹ stop ẹ mọ́ sojúṣe sí mọ́ kò jù bá náà lọ ẹ mọ́ kóra yín lọ. bẹ́ẹ̀ náà ni àtìyàwó Mùsùlùmí Kọ́mọláfẹ́ wọ́n ní Bobby àìtètè mólè olè mólóko kì í ṣe ẹ̀bi àwọn kinní wọ̀nyí o ṣé bí àwọn Afẹ́nifẹ́ bí dákẹ́ pé àwọn ò mọ ẹni tí ń jẹ́ Ìgbòho ojú ayé rèé o orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀ awí fún ọmọ ẹni àgbọ̀ràn Bobby ẹ jẹ́ kí wọ́n máa jó lọ Yorùbá nation no going back wọ́n fi wọ́n rẹ́rìn wọ́n fi wọ́n ṣẹlẹ́yà àti sọpáàmù fi wọ́n ṣẹlẹ́yà ni. mi mo súnmọ́ Olúwo tèmi nìkan ẹ máa gbọ́ nǹkan sọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan wọ́n ní ọmọ àlè ní gbogbo yín ẹ sí àwọn ẹrú ikú yín sílẹ̀ ẹ̀yin ẹranko lásán sí àwọn ọmọ Ìgbò àti Yorùbá máa lọ gbébọn pa yín nílùú yín wọ́n ní ẹ ti ṣí èrè káre o Bobby mọ́ mi ẹ ṣeun jàre. at Akínyẹmí òní bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ò ní tẹnugbó bí ọwọ́ àmì o èmi náà ti ṣe bẹ́ẹ̀ rí tí mo ní kí àwọn ọmọ rẹ̀ máa ta omi ní bus stop nígbà tí ìyá wọn dà wọ́n sílẹ̀ ẹni ìjà òde bá ló ń pera rẹ̀ lọ́kùnrin Mr. Oni from Kansas City rè o obìnrin nìkan kọ́ ló ń rí ìdojúkọ àwọn ọkùnrin náà ní ìdojúkọ. at Evelyn Alamu mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò ọlọ́ọ̀ni ń tó rántí orin yìí nígbà tó sọ wípé àwòrẹ́rìn ni a máa wò wọ́n àwòrẹ́rìn dùn bàbá jọ̀wọ́ rà fún mi àwọn ọmọ orin yìí ò mọ́ mi a sá fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àwòrẹ́rìn náà là á wò wọ́n títí tán fi wọ kòtò. ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìdéládé àti ìyàwó Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ròyìn tó confam. Thanks for all you do. I believe my opinion. Natasha will surely put Senate president into his place. She show him shege promise. He will stop that rada. Àṣírí gbogbo ilé tó rà pamọ́ sí ìlú ilẹ̀ Amẹ́ríkà kò ní pẹ́ tú o. Ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n kó nǹkan panu náà sí lẹ́gbẹ̀ẹ́. Ó dá ohun ẹ káàbọ̀ padà o èmi gan gbádùn àyà dáadáa gbogbo ohun ẹ̀yin olólùfẹ́ wa gbogbo ọmọràn yín pátápátá la rí o bẹ́ẹ̀ náà ni
àtúmọ̀ retí eléyìí tí ẹ fi gbà wá mọ̀ràn lónìí nínú ìròyìn tòní. ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, wá nǹkan olómi tútù ń tẹ́ mọ́ fi rẹ̀ ẹgbẹ́, wá nǹkan panu sí nǹkan panu pọ̀ rẹpẹtẹ, kẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìyà kí mi wá mọ́ gbé níbẹ̀ nínú àkójọpọ̀ ròyìn. ẹ̀yin ẹ ṣàfẹ̀yìntì kẹ́ relax. gbogbo ẹ̀yin tẹ́ bá sì ń gbàwẹ̀ náà, gbogbo time tí ìròyìn bá bá yín tó bá ti jẹ́ àsìkò sínú ni 7 o'clock kọ́ ni àbí 6 o'clock náà ni wọ́n máa ń sínú ti kìrìsìtẹ́nì. ẹlẹ́yìn sẹ́yìn ni mò ń bi, ṣé kò yẹ kí n mọ̀? ó dáa, gbogbo àsìkò tó bá bá yín tó bá ti jẹ́ àsìkò sínú ni, ẹ̀yin náà wá nǹkan tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà. ẹ̀kọ́ làá mọ́ fi sínú níwò, àpò omi ẹ̀kọ́ báyìí, omi ẹ̀kọ́ ni àpò báyìí àtàlápà ń tá a mọ́ fi sínú nù. ó dá o, báyìí ọbọ̀ bá dilẹ̀, ẹ bá mọ́ pín, ẹ mọ́ bá ń pín fáwọn olólùfẹ́ yín kán lè mọ̀ wípé ìròyìn kan wà tí Ọlọ́run gbé kalẹ̀ fún ìran Yorùbá, tá a fi òdodo àti òtítọ́ tá a fi pilẹ̀ rẹ̀. à ń wá èèyàn kúnra, àwọn ò wá èrò. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ members, mi kì í dárúkọ yín. mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun ṣe. mo rí àwọn èèyàn wa wọ́n ń join membership gan. thank you so much. àkọ́kọ́ nù ìròyìn wa tòní ọ̀dọ̀ àǹtí irọ́, ẹjẹ́ abẹ̀rẹ̀ láti ìròyìn Saudi tó sọ pé wọ́n ti ban Nàìjíríà. wọ́n ní Saudi Arabia bánu Nàìjíríà. wọ́n ní ìròyìn òfégè ní o, ìròyìn fògànà irọ́ funfun báláwú. mo ní sẹ́rọ̀ ọmọ funfun ni, mo yí padà, irọ́ dúdú leléyìí, ó dúdú bí kóró òsín. òkùnkùn nírọ́, ìmọ́lẹ̀ ni òótọ́. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ló ti gbé, mò ń wò wọ́n báyìí, àwọn bloggers náà gbé lọ rẹpẹtẹ. mo ní àwọn tèmi kan náà pín kan mi, ṣùgbọ́n Ọlọ́run yọ wọ́n. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby confam ẹ̀, mo ní àwọn tí ẹ̀ dá, mo rò pé ẹ pínrú ẹ̀tàn mi ni. èmi náà bá mo sá sí bí mo ṣe máa ń sá sí, tábàrò òótọ́ àwọn èèyàn sì ti pín lọ. mọ̀mọ́ kan náà tá a máa ń wò pé ṣé rí bí èèyàn bá ń criticize Nàìjíríà tàbáwọn olórí, mo fi rọ criticize wọn o. ọ̀pọ̀lọpọ̀ gbé ìròyìn yẹn nítorí wípé inú wọn dùn wípé Saudi ṣe fún Nàìjíríà, pàápàá jùlọ pẹ̀lú bọ́n mùsùlùmí ṣe máa kówó lọ bẹ́ẹ̀ lọ. wọ́n fi ìròyìn yẹn wọ́n fi tẹ́ńbẹ́lú àwọn mùsùlùmí pé Ọlọ́run mú yín, Saudi ò gbà yín mọ́, àsọ fún yín. gbogbo owó náà sì rè lóòótọ́ ní tí ó ṣe nínú ẹkọ́nọ́mì Nàìjíríà kò sí náà. ẹ bá ara àwọn èèyàn tó ń kó kinní lọ Saudi, tó ń kó adúrú owó ìlọ Saudi, tó ń padà wà, tó wá ń yá owó skul àwọn ọmọ. wọ́n sì lẹ́ni tọ́lọ́run bá yọ̀ǹda fún. ó tiẹ̀ nìkan náà àwọn ọmọ Gen Z tó lọ láìpẹ́ yìí á tẹ̀ sí báyìí. ìkan náà ọmọ Gen Z tó jẹ́ wípé wọ́n ń ṣépè fún ni, àwọn àfáà ń ṣépè fún ni. wọ́n ní ṣé tí wọ́n ní orí ṣe Saudi rè, wọ́n ní ṣé wọ́n lẹ́ẹ̀ tí ń fi Saudi ẹ̀ fi ń ṣe content creation. ọmọ tí mo ń sọ àwọn slang ẹ bá ń tẹ̀ sí ilé agbára, ẹ jẹ́ káwọn èèyàn rí, káwá dé káwá sọ ìtókùnú ròyìn. mo rántí ni. wọ́n á ṣàánú wa Nàìjíríà, Ọlọ́run ṣàánú wa Nàìjíríà, káyọ̀ ká bá bá ikú Nàìjíríà, káwọn la kà bá ilé àárọ̀ Monday kùtùkùtù tí mo jí tí mo wà náà gbàdúrà mi ìjọ Ọlọ́run ṣàánú wa ọ̀ ní gbà fún mi bọ̀ máa túrò díẹ̀ níbo lè láàárọ̀ yìí máa di wà lánàá yìí máa gbà fún mi. ìyá àṣẹ wọn sọ náà gbà fún lọ́wọ́ mi, Ọlọ́run ṣàánú mi. ọmọ kan fẹ́ túrò mi bẹ́ẹ̀ mo ní tó bá túrò mi máa túrò mi 40. Ọlọ́run ṣàánú mi láàárọ̀ yìí, ṣàánú mi, ìyá àṣẹ mo ẹ̀kọ́ la kà bá láàárọ̀ yìí kó ṣàánú wa Nàìjíríà. ẹjọ́ Nàìjíríà mo fẹ́ fi sùn yìí kàbá, ẹjọ́ Nàìjíríà mo bọ́ láàárọ̀ yìí tí ìlú bá da ẹnì kan ti dàgbẹ́ tó bẹ́ẹ̀ mọ́kàn tó jẹ tí ó tó wá gbèsè bẹ́ẹ̀ láàárọ̀ Monday. bismillah. ọba ó lè kírun Mauritania kó kírun lọ Oklahoma, ó lè lọ́dọ̀ bá lọ́dọ̀ àwọn pásítì kó lọ kírun. ibà yẹn nìkan ló ti lè tàwáfù, kò síbi tó ti lè tàwáfù. báwọn ọmọ ènìyàn wọ́n ń tàwáfù, àwọn ilẹ̀ làwọn náà ń tàwáfù. wọ́n bí last week mo kírun mọ́ọ̀dì náà, lẹ́yìn mo tún kírun Mẹ́kà. ìgbà yìí lọ́lá olùkọ́ làwọn ló ń ṣe àánú mo rí gbà. ọ̀rọ̀ mi wá ń dàbí àlà lọ fún àpá alájí dàbò wọ́n tà lámìlá mo gbé wá. ẹ̀yin tèmi ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àlùbáríkà aláṣà tó darí àbí pé kò ní kú kò ní rú kò ní rí wàhálà. ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí náà ẹ tẹ́wọ́ àdúrà èyí tó ti nínú yín ká máa ní sí, èyí tí ò tí ì ní á ní sí. ẹ ti yé yín mìíràn gbọ́kú yín mìíràn wá yín tì iwájú bí a máa lọ lókèlókè lọ́la kúfà àkùnà ni wá o mọ̀ ṣírí o manga àdìmọ̀ndẹ́gà o mọ̀ gbẹ́láwọ̀n wá wọ́n sọ̀pọ̀ ní táìmù Saudi romansiya. ìgbà ìlọlá dátì ẹ mọ ẹ̀yin onírànú nírasẹ̀ Ramadan day 27 ó tọ́ pípẹ́ pa
alẹ́ àná lọ fàtẹ̀ gbogbo ẹ̀yin blogger kékèké àtẹ̀yìn tẹ́ fẹ́ gbọ́wọ́ tẹ́ni àwọn content creator ló kún múra o àwọn gbà àwọn awo mú gùn ní wèrè àná lọ́jọ́ ìyá nọ̀bà 5 lọ́sàn-án aṣínilára adélàrọ̀ 5 12 hours I post a video just 2 minutes fún yín kẹrí just 3 minute video ẹ máa ní ọlọ́run ṣe nípa wóbi ẹnu òde Saudi o ẹnu fàbọ̀ wóbi àdúrà ló ń gba mímọ̀ ṣẹkọ́ ọlọ́run ṣe nírọ̀rùn mufte adúlọ́lálẹ̀ àmàdélàrọ̀ la I post a video 5 minutes fún yín péré freestyle péré ẹ máa ní ọlọ́run ṣe kiri kan ní wúrà ọlọ́run ṣe gbọ́ business in lọ́nbí àwọn sẹ́nitọ̀ ń bára wọn pàdé wọ́n jọ ń pínwó àwọn businessman nínú bíta wáyé wọ́n pín dọ́là iṣẹ́ kí làwọn ṣe influencer ọ̀nà làwọn wà àbàtà àríra àbàtà pínpín àbàṣe kẹlẹ́bà àbàtà kẹlẹ́bà wá mọ̀símọ́sí nítorí ní sàṣẹ màtẹ́tẹ́ ọbaṣẹ́lẹ̀ ti yọ tó kàn tẹ̀lé àbúdá wá àwọn alájì wọ́n jọ ń pín dọ́là ń bí wèrè dádùn lọ látàtà alájì làbò tó wọn. ó rẹ káàbọ̀ padà ẹ mọ́ fi ròyìn ẹ mọ́ fi tẹ́ḿbẹ́lú àwọn mùsùlùmí o àwọn ìkóyàn pọ̀ ń bí o mùsùlùmí alálàáfíà pọ̀ ń bí o mùsùlùmí olóríire pọ̀ ń bí o mùsùlùmí òdodo dà bọ́lọ́n bá yọ̀ǹda mẹ́kà fún yín ni ẹ lọ o ẹ mọ́ jẹ gbèsè rẹ o àwọn tó sì ní mẹ́kà náà wọ́n fi ń ṣe bísínẹ́sì ni ẹni bó mo ṣe mọ̀ ẹ́ gbọ́nú ròyìn báyìí wọ́n ní ọ̀tọ̀ lóhun tí Saudi sọ o wọ́n ní ọ̀tọ̀ lóhun táwọn blogger ń gbé kiri wọ́n ní àwọn tó ń gbé ìròyìn fèkì wọ́n ní wọn fi gbogbo ara yàtọ̀ sí àwọn ọlọ́jẹ̀lú àwọn olórí Nàìjíríà tá à ń tẹnu àbùkù lù Nàìjíríà ò dá lóòótọ́ ṣùgbọ́n àwọn tó ń gbérú ìròyìn ìfògànà yìí náà àwọn gan ò súnwọ̀n ìròyìn náà sọ pé orílẹ̀-èdè Saudi ti fi mẹ́mù kan síta pé àwọn orílẹ̀-èdè kan tí Nàìjíríà wà nínú wọn ò ní oore ọ̀fẹ́ láti wọ orílẹ̀-èdè Saudi mọ́ láti ọjọ́ 13 oṣù kẹrin 13th of April ọdún 2025 ẹ̀ka tourism orílẹ̀-èdè náà ti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí wọ́n ní irọ́ ni o wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀ fún èèyàn kankan wọ́n ní ìjọba Saudi ò sì sọ pé Nàìjíríà àtàwọn kan tán dárúkọ wípé wọn ò ní lè wọlé o wọ́n ní tó ṣẹlẹ̀ rí o wọ́n wá kọ́ léèbù ẹ̀jẹ̀ kọ́kọ́ kà léèbù wọ́n ní anyone holding a tourist visa is not permitted to perform Hajj, enter or stay inside Makkah. Makkah ni o ibo ni Makkah wà ṣé bínú Saudi ni wọ́n ní during 1 Tul Kuda to 14 Tul Hijja 1446 mo ní 1446 ibo wọ́n ní kàlẹ́ndà Lárúbáwá nù mo ní ẹ̀rù bá mi àyà mi wá gbó àdúgbò 1446 bíi ti bò káwa nínú 2025 wọ́n wá ní nínú kàlẹ́ndà wa ọ̀wọ̀n aráyé kàlẹ́ndà Lárúbáwá yàtọ̀ wọ́n ní 29 April to 11 June 2025 the Saudi agency said ìtumọ̀ náà ni wípé ìwọ tó ti ní tourist visa holiday visa àlejò wọ́n ní ohun ní gbọ́ láàyè kó wọnú Mẹ́kà kìí ṣe inú Saudi kìí ṣe orílẹ̀-èdè Saudi ó lè wọ ó ní ìwé ìrìnnà láti wọ orílẹ̀-èdè Saudi ṣùgbọ́n wọ́n ní jẹ́ ó wá ṣe hajj wọ́n ní jẹ́ ó wá lẹ́kọ̀ọ́ lu àṣetàní wọ́n ní jẹ́ ó wá ṣe hajj ó ní kí ló dé normally téèyàn bá lọ Saudi téèyàn ò lè ṣeré débẹ̀ ni wọ́n ní àwọn ò léèyàn ò lè ṣeré débẹ̀ wọ́n ní ṣùgbọ́n during táwọn ń ṣe hajj lọ́wọ́ yìí wọ́n ní ẹni tó bá fẹ́ wọbẹ̀ ó gbọ́dọ̀ fi visa hajj ẹ̀ hàn wọ́n ló yàtọ̀ wọ́n ní kátígórì ẹ̀ yàtọ̀ sí ti tourism mo ní ìtumọ̀ rẹ̀ ń tẹ̀ ń sọnù kì í ṣe pé bóyá ẹni káwọn èèyàn mọ́ torí ìròyìn yẹn gbé wípé àwọn tó ti ní visa gan tẹ́lẹ̀ pé wọ́n máa ban wọn from 13th of April irọ́ ni o kò rí bẹ́ẹ̀ o wọ́n ní the Saudi Hajj visa is granted exclusively ó yàtọ̀ gẹ́gẹ́dẹ́ for the Hajj pilgrimage and is valid only during Muslim holy period. wọ́n ní gbogbo visa Hajj tán fún àwọn tó ń lọ Hajj yẹn wọ́n ní táìmù tán ló ń ṣe Hajj nìkan ló valid lẹ́yìn ìgbà náà ò lè lo wọ Saudi mọ́ tí Hajj bá ti parí ìwọ gan ó rè gba tourist visa tàbí business visa ni ìwọ tó wá bá sì ní tourist visa tàbí business visa ìwọ náà tí Hajj bá ń lọ lọ́wọ́ ò ní lè lọ sí Mẹ́kà ó yàtọ̀ gédégédé ẹ mọ̀ dá lórúpọ̀ wọ́n sàpà wọ́n jọra wọn rárá mo ní business làwọn ará bí fi ń ṣe owó náà fi ń wá àti pé wọ́n ní kọjá business wọ́n ní arrangement ti wà fún gbogbo àwọn tó ń lọ Saudi torí wọ́n ní every year ìgbà kan wà tí stampede wà ìgbà kan wà tí heat wave tó pa àwọn èèyàn wọ́n ní wọ́n fi ń ṣe management
wọ́n ṣe ń bérò ṣe ń wọlé bérò ṣe ń jáde wọ́n náà fi ń ṣètò ni torí tán bá gba àwọn tó ní tourist visa láàyè wọ́n ní wọ́n ní jẹ́ káwọn tí wọ́n wá ṣe ẹ̀sìn tán wá sọ̀kòlù àṣetáàní tán wá fún hajj wọ́n ní wọ́n ní jẹ́ kán rójú ráyè àwọn ọmọ ya picture àwọn ọmọ ya video ẹ̀rẹ̀ lè tá a fi hàn yín bóyá tourist visa ló ti ẹ̀ gbà lọ tí lọ ń sọ oríṣiríṣi ó ti sọ di content tiẹ̀ ṣùgbọ́n àwọn àfáà kan náà kì fún wọn ń ṣépè fún mẹ́sàn-án mẹ́wàá ni mọ nǹkan kan Saudi wọ́n ń yọ fóònù lára èèyàn Saudi ibẹ̀ kan ní ìkànnà àwọn kí ló kọ rẹ̀ náà bọ̀bọ̀ tó wà ní Amẹ́ríkà yìí tí tó náà máa ń ṣe tó máa ń jà gan báyìí tó náà ó máa ń tẹ̀lé olú ọmọ máa ń pariwo olú ọmọ báyìí kíní kan mo ti gbàgbé orúkọ tí mo pe ara rẹ̀ ṣé bó ló yọ fóònù òun ní Saudi ní Saudi náà ti yọ fóònù òun lára ohun tó ní kálukú bá lọ bẹ̀ ni inú ṣọ́ọ̀ṣì ń bí gan-an sàn ìkó sálúbà táwọn iyọ̀ nǹkan lára èèyàn ni tẹ́lẹ̀ náà ìjalè ní ṣọ́ọ̀ṣì wọ́n ti ń jalè ní ṣọ́ọ̀ṣì ní ìsìn wọn ràn sọ́ ń gbowó gbá tó lúkálùkù bá lọ ni ẹ̀fọ́ ọmọlọ́mọ lẹ̀ ń tó ń bá lọ ń tó rí ìṣe ní Saudi ti ẹnu ẹ jẹ́ àpò ń bẹ́ o mo rò pa ti yanjú ìròyìn ẹ̀ mọ́ bá wọn pin mọ́ o Saudi ò sọ pé kí Nàìjíríà kankan mọ́ wà bẹ́ẹ̀ bá ti ní visa wọ́n ní ẹ lè wọlé even time tán ṣáàjì lọ́wọ́ gan wọ́n ń fáwọn èèyàn visa yàtọ̀ sí visa hajj ó lè lọ gba tourist visa kó o sí é lọ kò jù bá àná kó o rí sọlídé ń bẹ̀ ẹ jẹ́ àpò ń bẹ́ ẹ já sáré dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ tán ló kó $700 million ilẹ̀ mọ́ ni ìlú ní $700 million ní owó Nàìjíríà wọ́n ní billions upon billions wọ́n ní ẹ̀rọ àfilẹ̀ ní dollars yẹn náà ibo náà wá ń kó lọ wọ́n ní former president Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n ní wọ́n ti ṣetán báyìí láti kó owó tó tó $700 million sí inú ẹkọ́nọ́mì Cameroon mú ní kí ló dé síbọn ní ilé láti ń kẹsàn-án ròde wọ́n ní bàbá ti ṣẹ̀sán lé wọ́n lélẹ̀ tán kó ròde yìí wọ́n ní bóyá owó kékeré wọ́n ní bóyá èrè orí ẹ̀sọ̀ tán ṣe ń lé ni mo lẹ́sàn kí náà ṣe wọ́n ní ṣe bọ́n ní farm wọ́n ní ṣe bọ́n náà ṣe operation feed the nation mo ní sówó wọn wá rè wọ́n ní mọ́ lọ síbẹ̀ o wọ́n ní ọ̀dà wọ́n sá ní $700 million yìí wọ́n ní wọ́n fẹ́ lọ fi fẹ́ business wọn lójú ní Cameroon pé irú business wo ni wọ́n ń ṣe wọ́n ní major investment kan ní Kibri Deep Sea Port ni Ọbásanjọ́'s company Agro-allied Business Limited OABL wọ́n ní wọ́n ń retí wípé kán launch operation ní April yìí Greek náà ni agriculture àti maritime logistics ní ṣé bàbá ní ship ni wọ́n lèmi náà kí n wo iye owó tán gbélẹ̀ wọ́n ní ṣé kò tó ra ship mo ló tó ra ship ọkọ̀ ojú omi ńlá nu wọ́n ní wọ́n sì tún ní àwọn ilé ìgbafẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní energy iná mo ní bàbá náà tún provide iná fún wọn bẹ́ẹ̀ bàbá ò ṣe gbogbo eléyìí nígbà tán wà lórí oyè ìwọ̀n bàbá ti rówó àwọn kan ti ẹ̀ ń sọ nígbà tán fi bàbá lẹ́nu ẹ̀wọ̀n wọ́n ní bàbá òde bówó bàbá ò lówó lọ́wọ́ ó dé náà lówó búyẹ̀kẹ̀ mo ní mọ́yé tí wọ́n fún àwọn retired head of state ń sìn wòye tí Tinubu tún ní wọ́n fẹ́ máa fún àwọn fún wọn sìn wọ́n ń jẹ méjìlá bá àlàdé pàápàá jùlọ ẹni tó ti ṣe head of state nígbà ológun tó tún padà wá ṣe president òun àti Buhari méjì náà ń jẹ lábá àlàdé mo wá wò pé sọ fẹ́ kówó Ìlọrin ni ta ni yóò jogun owó ìgàn pẹ̀lú ìhà tí àwọn ọmọ wọn kọ sí wọn pàápàá jùlọ bàbá Ọbásanjọ́ ṣé bàbá fẹ́ kówó lọ́rùn ni $700 million yìí sọmọ wọn kan ní òmò ọba mójútó torí wọn bá gbọ́ pẹ́ báyìí tí ọjọ́ tí bàbá àwọn òrókúrò bàbá òṣùwọ̀n bàbá ti súnmọ́ kínní o bàbá ti dàgbà ó yẹ kán ti máa palẹ̀ mọ́ ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ tán ń gbé yìí kò jọ bẹ́ẹ̀ ni pé bàbá ń palẹ̀ mọ́ bàbá fẹ́ di mẹ̀túsẹ́là sí ilé ayé ni o wọ́n ní CEO fún Aftel Cameroon Limited Albert Nwana tó jẹ́ strategic partner bàbá fún iléeṣẹ́ bàbá tó jẹ́ OABL tá a dárúkọ lẹ́ẹ̀kan wọ́n ló ti confam ẹ̀ wípé òótọ́ ni o fẹ́ lójú gan-an ni mo ní abájọ kì í ṣòwò bàbá nìkan wọ́n náà ti ra ilẹ̀ tó tó 610 acres
láti gbin àgbàdo soya beans livestock bẹ́ẹ̀ náà ni Tesla àgbàdo Tesla náà ó lọ rẹpẹtẹ mo tún mọ Tesla àgbàdo Tesla GMO mo ní bàbá ìsáàfẹ́ràn sí àgbẹ̀ bóyá bí bàbá bá dé paradise lọ́run bóyá àwọn náà máa bóyá sí àgbẹ̀ náà ni bàbá mọ ẹni ta ló sọ fún mi pé paradise di bàbá wọ ọ̀run ló mẹni tí ó là Ọlọ́run ló mọ̀ mọ́nú gbogbo wa bóyá bàbá bóyá àwọn áńgẹ́lì tí ó mọ̀ kọrin nínú paradise Ọlọ́run ló mẹjọ dá kọ́lọ́n ṣàánú wa ṣùgbọ́n àwọn èèyàn ń béèrè question lórí owó yìí pé ibo ni bàbá Ọbásanjọ́ ti rówó yìí pé ó yẹ kí wọ́n ṣàlàyé ìtàn tí mo ní bàbá ní bísínẹ́sì lágbà tán ti kúrò lórí oyè náà wọ́n ṣà ní láìbírì wọ́n ṣà ní bísínẹ́sì wọ́n ṣiṣẹ́ oko àwọn èèyàn bá tiẹ̀ ráwọn tí ń ṣiṣẹ́ lóko wọn ṣé bàbá yìí increase sálárì wọn sá torí àwọn ará bíi ojoojúmọ́ náà mọ̀ jáde tán mọ̀ fún àwọn ìjọba tí ń ṣèjọba lọ́wọ́ ní ìsìn náà mọ̀ fún wọn ní cancel tán mọ̀ ní wọn tún Nàìjíríà ṣe bẹ́ẹ̀ bá sì dákàtà wọn wọ́n ní wọ́n lè jẹ́ kí àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ wọn báyìí wọ́n lè jẹ́ kán gbádùn ẹ jẹ́ á dé ọ̀dọ̀ ìyàwó president ìjẹta ìyàwó Jonathan níbi tá a ti gbọ́ tán ní ìyá 90 years ń rawọ́ ẹ̀bẹ̀ ká tó lọ ọbẹ̀ mo ti fẹ́ gbàgbé ilé senator wọn ní Cameroon 90 years wọ́n ló ti ṣe 13 times ó sì pé 90 years wọ́n wá ń fọwọ́ gẹ̀rẹ́ sí ẹ̀bùn òun náà lẹ́ ń wò wọ́n ń kọrin fún pé ó ti win again mo ní ṣé kò sọmọdé mọ́ ni kò sí ẹnìkankan tó lè ṣe ní Cameroon ẹ bá ti gbọ́ ẹni tó jẹ́ president wọn náà wọ́n lòun náà ó ti di mẹ̀túsẹ́là abẹ́ ó ti di mẹ̀túsẹ́là abẹ́ ó ń lẹ́rí tán fọwọ́ gẹ̀rẹ́ sí ó sànìkan fò ń lẹ̀ kó náà jó a mọ̀ páwọn bàbá yìí ní ọgbọ́n ṣùgbọ́n sẹ́yìn téèyàn bá ti dàgbà dé sáà kan pàápàá jùlọ tó bá ti kọjá 80 tó ti ń gbẹ́nu lé 90 Ọlọ́run ó ráàánú gbà ní òfin ní dementia torí kọ́mọ̀ ní dementia gan Yorùbá máa ń sọ wípé ọmọdé náà bí wa á dàgbà á mature á dàgbà á wà á dàgbà débì kan á tún padà di ọmọdé túmọ̀ náà ni wípé èèyàn máa become weak kò ní lè ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀ mọ́ kò ní ságbára ẹ mọ́ wọ́n máa kọ́ ọ nírìn ni wọ́n máa bọ́ ẹ̀ńtàn bá dé pampers sí fún ní 90 years ó ráàánú gbà ní tó o sì ń ṣe nọ́mà òun tọ̀ nọ́mà òun yàgbẹ́ nọ́mà òun ṣe gbogbo ẹ̀ nọ́mà ó ráàánú gbà ní pẹ̀lú ìjẹkújẹ GMO tó ń jẹ́ kiri ní ìsìn àwọn bàbá yẹn ti dọmọdé at that age gbogbo àlà ń dàgbà ká darúgbó ká dògbò àní dàgbà àyà wọ́n mọ iye ẹ̀yin mọ̀mọ́ wá bí ẹ̀yin bàbá wa o ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn kan ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ìyá wa náà ló yẹ kán ti máa jẹun ọmọ kán ti fẹ̀yìntì kán mọ́ ṣiṣẹ́ mọ́ ara wọn bàbá wa míì tó ti gbẹnu létí wọ́n sì ń dà yà kọsẹ́ ní Amẹ́ríkà torí ẹ̀ lẹ́sìn rí ti máa ká ọ̀pọ̀lọpọ̀ wọn lára wípé Yorùbá nation a fẹ́ lọlé a fẹ́ wálé nígbà tí bàbá 74-75 tó sì ń lọ bí iṣẹ́ agbọ́tà àwọn tán ti rìtáyà o tó jẹ́ wípé wọ́n kàn ń ṣe iṣẹ́ yẹn kán mọ́ fi jókòó sílé kán fi lè mọ́ lókun ṣùgbọ́n ìwo ni àwọn tó ti ń ṣiṣẹ́ yẹn bí ẹni wípé ṣe bẹ̀rẹ̀ ṣẹ́ ni Nàìjíríà ló sọ̀pọ̀lọpọ̀ jù bẹ́ẹ̀ wò ẹ jẹ́ àpònú tí ẹ jẹ́ àdọ́dọ̀ ìyàwó Jonathan níbi tá a ti gbọ́ tí ìyá 90 years kan náà tó ti ń fẹjọ́ rẹ̀ sùn wípé ẹ bá ń pariwo lé lórí ọmọ òun wà lára àwọn tí wọ́n mú kí ni ọmọ òun ṣe wọ́n parọ́ mọ́ ọmọ òun ní mo ní ó dá àbá yín gbé sáfẹ́fẹ́ sọmọ yín ò parọ́ sọmọ yín ò mọ̀ sí ọmọ yín ò lọ́wọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ láti gbọ́ wọn ní olè tó gbé kàkà kí ọba níbo ni ó ti fọ́n mo ní bò sí bí Yorùbá ṣe máa sọnù àyà ẹni gbé kàkà kí ọba ó lẹ́ ń bá gbé náà ó lè ní mo ní ó dá ó ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́nu àyà wọ́n ní àwọn òṣìṣẹ́ ilé àtàwọn ọmọ ọ̀dọ̀ ìyàwó ààrẹ Nàìjíríà nígbà kan rí ex-first lady
Patience Jonathan tí wọ́n fi sí àmọ́ kì í ṣe Patience náà fi sí àwọn òṣìṣẹ́ wọn ní Ọ̀kàkà custodial center ní Bayelsa ní Yenogua. Wọ́n ní wọ́n ti pariwo ìnira àti ìyà ìtọ́ tí wọ́n fi ń jẹ àwọn síta o, pé tí wọ́n fi ń jẹ wọ́n síta pé téèyàn bá fogún ọdún pilẹ̀ wèrè ọjọ́ wo gan ló fẹ́ bẹ̀rẹ̀ sí ya wèrè ọ̀hún. Wọ́n ní àǹtí eléèbó àràmọ̀ǹdà àǹtí Patience mọ̀ọ́mọ̀ ń fìyà jẹ àwọn ni pé látìgbà tí wọ́n ti mú àwọn fún ẹ̀sùn yìí wọ́n mọ̀ọ́mọ̀ fa ìgbẹ́jọ́ ẹ̀sùn náà sẹ́yìn. Wọ́n ní ó wá ń wọ́lẹ̀ bí ìgbín. Wọ́n ní kò fararọ. Wọ́n ní kò bá òfin mu. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ń tọ́jú àwọn náà lójú méjèèjì tán na àwọn gidigidi láti 2019. Àwọn ti rù tán ìmí ìṣàìsàn nínú àwọn. Wọ́n ní ìmí ìṣàìsàn nínú àwọn láìṣe wípé ilé ẹjọ́ ti dájọ́ fáwọn. Wọ́n láwọn tó ń fẹ̀sùn kàn náà ni Williams Alami, Vincent Ọlábíyì bàbá nù wọn, Ebuka Cosmos, John Dashe, Tamunapuro Abaku àti Emmanuel Aginwa Erema Deborah náà wà ń bẹ, Precious Kingsley kò di méje báwọn àbótí jù bẹ́ẹ̀ lọ, Tamunosiki Akis, Sunday Reginald, Vivian Golden, Emeka Benson, Boma Ọba, Salome Waraboka àti Shabilim. Wọ́n ní ọdún 2019 ìyẹn ọdún mẹ́fà sẹ́yìn ni wọ́n kó wọn lọ sílé ẹjọ́ gíga gbẹ̀yìn ní Yenogua olúùlú ìpínlẹ̀ Bayelsa o. Wọ́n ní láti gbà náà àwọn ò gbọ́ nǹkan kan o. Wọ́n ní wọ́n jí góòlù RS tó fi kàn wọ́n rè wọ́n jí góòlù tó jẹ́ ti ẹ̀gbà ọwọ́ àti yẹrí etí méje, Samsung air conditioner amúlétutù wọ́n ní 5. Wọ́n ní wọ́n jí àga upholstery àga ìjókòó sí inú ilé wọ́n jí sẹ́ẹ̀tì méjì. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n jí Samsung flat screen television 6 tí ìdíyelé rẹ̀ jẹ́ 200 million. Ìyẹn ti Samsung yẹn nìkan ni ó jẹ́ 200 million naira. Wọ́n ní ẹ̀sùn 18 count ni wọ́n fi kàn wọ́n o tó ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀pọ̀ láti pa àǹtí Patience, olè, jàgùdà. Wọ́n ní ìkan nínú wọn pariwo síta pé wọ́n parọ́ mọ́ òun ni o. Ó ní àwọn ti wà ní prison láti 2019. Ó ní we are domestic staff of the former first lady Patience Jonathan. In 2019 there was a case of breaking into one of her apartments in Otukwe nílùú wọn lọ́hùn and she decided to arrest all her workers. Pé wọ́n mọ̀ sí. Torí mi náà wò pé àwọn tó wà sẹ́rẹ̀ sí ti pọ̀ jù. Àbí tó bá mú kí àwọn workers oníwọ́kà 12 ó sì arrest gbogbo wọn tó bá mú kí àwọn 12 kan dìmọ̀ pọ̀ ó wà léèyàn kan tó wà lóyà sí ọ á jẹ́ pé wọ́n gan aláìdáa ni wọ́n ó léèyàn kan tó wà lóyà tó lè sọ àṣírí aláìdáa ni wọ́n. Only we are not even working in that apartment since then. There was no evidence to prove to court and the case is not proceeding. She's still waiting for witnesses to come till today. There was no witness anywhere. The detained workers appealed for help. Ẹgbẹ́ sí ọkọ rẹ̀ létí kó mọ̀ o. Ẹ fura sí àwọn ará bí ni kì í ṣe pé bóyá ẹni ẹ̀rí abirú olóyìnbó sọnù wò lélẹ̀. Wọ́n ní kì í ṣe ilé tán break into gan kì í ṣe ibi tán àti ń ṣiṣẹ́ nìyẹn. Kì í ṣe ilé ibi tó wà l'Àbújá náà tí ń bá ṣiṣẹ́. Pípọ̀ wá làwọn táwọn wà l'Àbújá ó ṣe lọ break sí kínní. Pé kán mẹ́rin jáde láti 2019 ṣe ẹ rí àwọn yìí ẹ rí wà àwọn olórí yín. Kò sí èyí tí ìlọ́wọ́ agbára fún aláìlágbára. Wọ́n ṣe bí Ọlọ́run tí ó mú Nàìjíríà dẹ́n tó mú Ọlọ́run kọ̀yìn sí Nàìjíríà nìyẹn ó gbójú ẹ̀ kúrò lára Nàìjíríà torí wọ́n play God. Ẹ bá pariwo lé lórí o àmọ́ òwò bóyá náà dáhùn o àǹtí Patience tí ìbá sọkọ rẹ̀ wọ́n máa ń ròyìn àwọn ìyàwó ààrẹ yẹn wọ́n máa ń ròyìn wọn pé tí wọ́n gan máa ń ga ju tọkọ wọn lọ táwọn ọmọ Nàìjíríà yàn sípò wọ́n máa ń ṣe gàlìgàlì gidi ju tọ́ wọ́n máa ń pàṣẹ gidi pé nígbà tí ẹ̀yẹn náà ń gan bí ìgbà tó ń gan ní ìṣèjọba ni wọ́n sì ní baálé rẹ̀ fẹ́ràn rẹ̀ ó bá lóun fẹ́ jojú wọ́n wà fún un. Kódà àwọn ọmọ ọlọ́mọ orí àìṣẹ̀ tó ń fìyà jẹ gan-an ní Nàìjíríà kò lè jẹ́ kí Nàìjíríà dáa mọ́. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tán ti tálẹ̀ náà kò lè jẹ́ kí Nàìjíríà rọ́nà lọ
ẹ sòótọ́ fúnra yín. Ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ adá Amẹ́ríkà o ní àwọn tí wọ́n àwọn yahoo ṣùgbàgbà jẹ́ àmúròyìn wá fún yín. Wọ́n ní ìpìlẹ lọtàgbà inú ilé la ṣe bí ń gbé ọ̀pọ̀lọpọ̀ jìbìtì orí ẹ̀rọ ayélujára táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń pè ní yahoo ń ṣe. Wọ́n ní lọ́wọ́ kan ọwọ́ àwọn òyìnbó sì ní akẹgbẹ́ wọn tọ́wọ́ wọn kan wọ́. Òyìnbó náà ń gbá ṣùgbọ́n àwọn òyìnbó ló ń ṣagbátẹrù ló ń ṣagbódegbà fún wọn. Wọ́n lóyìnbó ló pọ̀ nù wọn. Wọ́n ní ìmí náà sì jọ ọmọ Nàìjíríà tó ti wà ń lo òyìnbó tipẹ́tipẹ́. Ìkan lára àwọn 5 tọ́wọ́ bà l'Amẹ́ríkà ti jẹ́wọ́ pé òun lòun máa ń gba owó òun sì máa ń gba 80% lòun máa ń fi ránṣẹ́ sí àwọn tó ní owó gangan pé business partner in crime lòun business partner wọn. Kí ló kọ́ rẹ̀ Jonathan Demetrius wọ́n ló ní Bitcoin ló máa ń fi owó ìránṣẹ́ sí àwọn partner òun ní Nàìjíríà múlábàjọ náà EFCC fi mọ́ ranjú mọ́ ọmọ Nàìjíríà tán bá ń dárúkọ Bitcoin tán bá ń trade Bitcoin. Ó ní 20% yòókù ní tàwọn àwọn 5 làwọn náà jọ ń ṣiṣẹ́ pọ̀ tó jọmọ ìlú òyìnbó yàtọ̀ sí àwọn 3 yòókù tán wà Nàìjíríà wọ́n ti má wọn náà báyìí. Ó sọ fún ilé ẹjọ́ pé òun jẹ̀bi o nígbà tán bí pé ó jẹ̀bi àbó ò jẹ̀bi ẹ̀sùn yìí wọ́n ní kò tiẹ̀ palantia kò já ń pata rárá kò fagùn ó plead guilty lọ́wọ́ kan náà ni. Wọ́n ní Disimore Gilton Robinson lẹ́nìkejì of Hootsville ló ń ti wá Alabama. Kendall Ormond London of Lithuania ní òun ti wá. Georgia Brian Kate Coldmore Georgia ló ń ti wá. Wọ́n ní Jarrell àti ẹ̀ nídìí orúkọ wọn. Ẹ̀wọ̀n ọdún 17 ni wọ́n fi àwọn ọmọ Nàìjíríà tọwọ́ bá àwọn business partner wọn. Ọdún 17 17 years náà fi wọ́n sí. Mo ní ẹ fi wọ́n lẹ́ẹ̀kan mọ́ jẹ ìgbádùn ara wọn. ń tán mọ̀ jẹ òun ni ohun wọn nu. Wọ́n ní ntọ́ mọ́mọ́ wọ́n ní tí ó bá wọ mọ́ jẹ́ kí ìran mọ́ nú ó ti ran àwọn eléyìí nù. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ wẹ́ jẹ́ dé ọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá aláwọn náà ń forí korí fikùn lókun lórí ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà. Wọ́n ní state police náà lọ́wọ́ sí. Wọ́n ní ta ló mọ̀ wò bí ọlọ́mọ kó wá wípé state police ìdí táwọn ṣe ń wá state police ni wípé àwọn ọmọ àwọn ni ó wà ń bẹ̀ pé spiritually physically mentally psychologically gbogbo ẹ̀ jikali wọ́n ní àwọn ọmọ àwọn wà connected sí orírun wọn. Wọ́n náà wà connected wọ́n ní wọn ní gbàbọ̀dì forírun wọn tó bá jáwọn ni wọ́n ń ṣe ẹ̀ṣọ́ ààbò. Wọ́n náà mọ ọ̀nà sí àwọn inú igbó. Wọ́n ní wọ́n mọ bá ṣe ń rìn. Wọ́n ní ẹ fi ti àwọn Àmọ̀tẹ́kùn ṣàpẹẹrẹ. Wọ́n ní lóòótọ́ wọn kó nǹkan àjà gidi fáwọn Àmọ̀tẹ́kùn wọn ní ṣùgbọ́n tí state police bá wà wọ́n ní yóò ṣe déédéé yóò ṣẹnu rí mu ní ó dáa o. Àwọn ìpàdé wá fún yín o gbogbo wọ́n ṣe ń pààyàn lọ́tún lósì Nàìjíríà ojú tí àwọn èèyàn yín àwọn àgbà Yorùbá tán fi ń wo rí ẹjẹ́ ń tẹ̀sílẹ̀ agbára ká sáré mójú wa débẹ̀ bá bá padà dé ká wá lọ sí Delta. Just less than 200,000 police is not possible. To that extent, we want to be assertive on the call for state police. Mr. President, now is the time to write your name in gold. All your governors are running away from state police because of the responsibility. Compel them to do so. We want the state police. And in fact, the state government should begin to take a step towards that. Our people are not happy with our governors. And we express it. We want the state police now. Now, not the state. The president's body language is the reason why some governors are still running away from it. But now the president has the opportunity to be able to demonstrate it. Because for the state police is one of us. You understand what is called evolution of power. Inside out, no pretense like that. I think the roadmap for removing the terrorists is first of all to have people who understand the terrain, to be in charge. People who have passion, for the land. People who are spiritually linked to the land. People who are psychologically attached to the land. People who are historically part of that land. And there's no other person that can be more qualified than the people themselves. The land is their motherland. It is where their umbilical cords were buried. So they are more committed. They have passion for it. You cannot bring somebody from abroad that will have passion for my territory more than me. This is where I was born. This is where I was raised. This is where I want to live and die on my own terms and not on the terms of my oppressors. So the only way we can deal with this terrorism is first of all to have people who have a psychological, cultural and sociological understanding of the terrain. And that's why I think that having state police will to a very large extent, reduce terrorism in the land. And people have argued that look, if you have state tourism, state police, governors will use it to oppress. But we have had Amotekun for many years now, and there's not been any. They don't even participate in elections. So state police is not just about
about elections. It's about protection of life and property. It's about defending of culture. It's about the environment. It's about it's about crime. It's about preventing domestic violence. It's about defending the cultural heritage of the people. So police is not just about going to police units and all that. It goes beyond that. And I believe that any person that has a state police and the governor that misuses, the state police is also going to create a kind of counter reaction for the people. They may vote out such a governor. The commitment of the respective state governments, the commitment of the local government chairmen in our region, it is necessary that there is some kind of synergy, very strong synergy and purposeful pursuit to undermine insecurity. olólẹ́gbọ́ lẹ́nu àwọn bàbá yìí ó ẹjọ́ sáré èèyàn kankan kó ta àwọn bàbá yìí lólobó bá a sọ wọ́n jí ni wọ́n sùn àwọn akẹgbẹ́ wọn lẹ̀ haúsá ti sọjí ìran ti yíbò tiẹ̀ hàn ọrùn wọn lójú oorun torí ọmọ wọn gan wà látìmọ́lé tán wá bí ó ṣe jáde bẹ́ẹ̀ náà ni wọ́n fi ọ̀rọ̀ òmìnira wọn sí é ṣùgbọ́n Yorùbá ń táwọn lé tán fẹ́ kí Tinubu ó ṣe fáwọn ọmọ wọn tó wà ń bẹ̀ báyìí náà ni wípé èròjà restructure náà ni state police àwa ò ní state police ò dá o ó bá gbọ́n ṣe state police ní ìsìn bá fi gbòmìnira a ti mọ̀ pé a ti ń lọ́lọ́pàá wa nù ṣùgbọ́n àwọn bàbá yìí ò rọ̀ kan wọ́n ríran jánà wọ́n ṣe bí Abrahamu nù Bíbélì tọ́lọ́ ní ó gbé ẹrù rẹ̀ kó máa ní nìṣó nílẹ̀ tóun ó fi hàn án tí Abrahamu tó sì fi ojú ẹ̀mí wò tó ní ìgbàgbọ́ tí ó béèrè lọ́wọ́ Ọlọ́run pé bó ló ṣe ní fún mi máàpù bí tí mò ń lọ sọ bí tí mò ń lọ fún mi ṣùgbọ́n kò tiẹ̀ já ń pátá pẹ̀lú Ọlọ́run ó gbé báàgì rẹ̀ ó pa àwọn ẹbí rẹ̀ ó yẹ nìṣó Ọlọ́run lóun ó fi hàn wá wọ́n rìnrìn sọ́lọ́run wàá mú wọn délẹ̀ lérí tán pè ní Israel ṣùgbọ́n ẹ wo Yorùbá àwọn tí ẹ̀ kan jókòó rẹ́gẹ́dẹ́ bí omi inú àmù wọ́n fẹ́ kú ò mo ní Yorùbá ẹ dáríjì mi hàn kan tán mọ̀nà yìí hàn kan tó yìí òye àgbàlagbà sì pọ̀ nù wọn àìmọye lóhùrún funfun nù wọn wọ́n wá bí ó sì dánú Nàìjíríà nígbà tí àwọn Fúlàní jáde lánàá pé àwọn ò ṣe mọ́ pé àwọn ò lọ́wọ́ sí mọ́ àwọn ò ní obligation sí state of Nigeria mọ́ tán Ìgbò náà ń pariwo ṣùgbọ́n sẹ́tàánú ni ká pélé fún ìran Yorùbá àbí ká ní ibi tí òye yé wọn dé èmi ò tí ẹ mọ̀ pọ́pọ́lọ́ gígùn àtọpọlọ kúkúrú tún wà mo rò pé àárín èèyàn nìkan náà ti máa sọ pé èèyàn kan kúrú èèyàn kan ga àṣì ọpọlọ náà máa ga ọpọlọ míì máa kúrú kí ló dé tí ọpọlọ àwọn àgbààgbà ìkúrú báyìí gbogbo àgbààgbà kọ́ o ìtumọ̀ ẹ̀ náà ni pé àfi bú wọn o ọpọlọ lè sáná gan kó lóye kó gbọ́n kó gbó ṣùgbọ́n kó kúrú túmọ̀ ẹ̀ náà ni wípé bá a ṣe gbọ́n tó ńlẹ̀ Yorùbá wọ́n rí ọ̀nà jíjìn tọ́lọ́mú wa lọ nílẹ̀ lérí wọ́n kàn fẹ́ jókòó rẹ́gẹ́dẹ́ wọ́n ń wá bí ó ṣe dá nínú àhámọ́ tó ń pè ní Nàìjíríà nínú àhámọ́ lẹ́tì fẹ́ ó dáa ẹ sì ń kọrin òmìnira ẹ ń kọrin òmìnira mo rántí orin Lebanon ní ọjọ́ sí. orin ìgbèkùn fún ọmọ Israẹli Psalm 137 ó ní how can we sing the Lord's songs in a strange land, in a land of captivity? Ó ní if I forget Jerusalem, let my right hand. Ó sá sọ owó ẹ bẹ́ẹ̀ ṣùgbọ́n ọmọ Yorùbá inú àhámọ́ tẹ́yìn lọ́rùn àbí àwa tá a sì ń jíjà òmìnira ẹni agbẹnusọ̀hún ẹ láriwo wá ń pọ̀ ẹ̀ ń dá sọnù ṣé èèyàn máa dá sọnù ẹ̀wọ̀n èèyàn máa dá gbádẹ́ èèyàn máa dá kíjìpánú ẹ̀wọ̀n sá ó mà ṣe o ó tẹ́ ń lọ́rùn kí n rìn òhò nínú òmìnira ju kí n wọ kíjìpá tàbí kí n wọ súùtù nínú àhámọ́. òwe yín òye mi ẹ̀ ń gbàdúrà pẹ̀lú òun níjẹ́ ìrìn òhò èèyàn rìn òhò nínú òmìnira mo kàn fi ṣàkàwé ọ̀rọ̀ ni ṣùgbọ́n tẹ́ ń lọ́rùn kí n ṣe bí àwọn ọdẹ ayé àtijọ́ tán kàn máa wọ ṣòkòtò péńpé lásán tán máa fi sálúbàtà tán máa fi wọnú oko kiri ó tẹ́ ń lọ́rùn kí n wà nú òmìnira bẹ́ẹ̀ lórí ilẹ̀ bàbá mi ju kí èèyàn wọ kíjìpá tàbí kó wọ aṣọ tán rà ní billions of naira tó wà nú ẹ̀wọ̀n. ó yẹ káàbọ̀ padà ọjà sáré dé Delta níbi tá a ti gbọ́ wípé àwọn mẹ́rin wọ́n gbìmọ̀ pa supervisor site níbi tó ti ń kọ́lé wọ́n sì bò mọ́bẹ̀
nítorí owó. Ẹ máa ń tẹ̀sílẹ̀ agbára ẹ jẹ́ àgbọ̀ bó ṣe jẹ́wọ́. When my brother is missing, I was accused. Even at the village, people are talking that I use him to do a money ritual. So that even gave me enough strength to struggle and make sure that I prove them wrong. So today, we have discovered the dead body and also arrested the people that murdered him and buried him. I'm in grief because my immediate brother, the son, died at Lagos. In the process of the burial, before I heard about this news. Due to our technically led intelligence investigation, we arrested one of the major suspects. His name is David Tacho. His brother, Victor Tacho, who is presently at large, came with the phone and said they should penetrate, unlock the phone, and withdraw the money from the victim's account, which they tried and tried and tried. They could not succeed. He now followed his brother back to the site. In his presence, conspiring with them, they tied this young man. They used the hammer and smashed it. They're going to use to like I call him phone. As the man enter site, you go where that fish pan dey. But you something and tell me say me I come carry phone for house. Come before I come. Now rope now I see them for leg. There was a day my brother brought phone and Pius that should help them and withdraw the money in the account. So I come ask them say how they take get the phone. They can't tell me say the person they owe them money so and they no one pay them. Ọ̀dájú ló kún Nàìjíríà ó wà nú ọmọ ẹ̀yìn náà kì í ṣe inú olórí nìkan ẹni tó jẹ́ site manager ẹ ló jẹ yín lówó irọ́ sì ni ẹ wá mú fóònù ẹ̀gbọ́n àbúrò rẹ̀ àbúrò gangan ó mú fóònù ó wá rèé mú bọ́n yòókù wọ́n gbìyànjú àti jí owó àti transfer wọn rí jí wọ́n rèé mú béèyàn kan ìyún ò rí ṣe ẹ wá padà sí site pẹ̀lú àmà wọ́n ti sọ́mọ́lẹ̀ wọ́n wá fọ́ lórí. Ǹjẹ́ káti ẹ̀ ní òun náà ní fura tó má àbúrò rẹ̀ dání wípé àbúrò mi nítorí n ò fẹ́ dá lọ sáìtì àwọn ojú tí mò ń rí wọ́n lè korokoro tẹ̀lé mi ṣé yóò mọ̀ pé àbúrò rẹ̀ gan lè gbàbọ̀dé fún òun ó lè ṣekú pa. Ọ̀dájú pọ̀ Nàìjíríà o. Ó dẹ̀ káàbọ̀ padà eléyìí táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹ já lọ sí ọ̀dọ̀ ọba Òwádé Akeem coronation Ìbàdàn gbogbo ẹ̀ la fẹ́ tẹ̀ sí báyìí kẹ́ ẹ wò bí ó ṣe yẹ wọ́n dáadáa káwa náà ká jẹ́ káwọn èèyàn rí báyìí bí àṣà wa àti ìbọn ṣe gbé àṣà àti ìṣègà ń bẹ ọ̀pọ̀lọpọ̀ ọba náà ló wà ń bẹ ohun tí ẹ̀gbọ́n wọn lólùwò náà lọ ṣùgbọ́n èní ọjọ́ ayọ̀ ni ẹjẹ́ àfitolúwò sápá kan náà ọba Òwádé Akeem àwọn náà lè ní ó dà gbogbo ọmọ Yorùbá akíra wa kó rí rẹ kọ́kọ́ bá ń sá sílé agbára ẹjẹ́ àwòsí lọ́nà bá padà dì ká mọ́ dágbére lórí ètò lónìí. Those are the palace brothers. Thank you. Thank you. That Oyo anthem was composed by Archbishop Ayọ̀. Òwádé Kini ẹlẹ́wù ẹ̀tù àbòkò létí akínmọ̀hánrìn àbòkò létí àbòkù pa ọba lẹ́yọ̀ àjòrí àjòkò ẹ̀mí gbára ajé ṣèyọkùn tọ̀ọ̀tọ̀ lẹ́yọ̀ adá fún ìbà àti sọmọ Odùduwà ìbà bàbá ìbà yèyé ìbà olúwo ìbà Odùgbọ̀nà ìbà òkùtẹ arọ́sọmọ gbàjà olùkọ́rọ̀ ọmọ ṣàgbà mo ti kọ́rọ̀ ọmọ ṣàgbà kọ́rọ̀ ọmọ. bó ṣe dùn mọ̀ràn látòrí onílù lórí bàbá wa Abímbọ́lá ìyàwó wọn náà gbẹ̀yìn àtọmọ wọn bó ti jẹ́ wípé funfun níyàwó wọn ṣùgbọ́n ẹ̀jẹ̀ dúdú ní rọ̀nù lára rẹ̀ ló náà ló ń sọ ló ń pọ̀fọ̀ tí bàbá ń pa kì í sọ̀fọ̀ o wọ́n ń pe oríkì Ọ̀wádé ni o ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ Yorùbá náà lọ fọ̀. àwa Kìrìsìtẹ́nì gan gbà pé ọ̀fọ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì Ọlọ́run fún wa ní ọ̀rọ̀ Yorùbá ló fún gbogbo kíní tán ń kà yìí orí náà ti ń kà o
kì í ṣe pé òyìnbó ló kọ́ fún wa, kì í ṣe àdàkọ, kì í ṣe translation o. In fact wọn bíjà láyé òyìnbó dáa kó wá translate ẹ̀ sí ìbò. Gbogbo ohun tí bàbá ń pa, gbogbo oríkì ọ̀wádéhùn, oríkì tèmi gan wọn bí bàbá ńlá bàbá kú òyìnbó kan dáa kó wá translate yóò wá òyìnbó tì ibẹ̀ ni yóò lo 365 days ńbẹ̀. Aláwọ̀ ẹ jẹ́ á gbé àṣà wa lárugẹ. Bẹ́ẹ̀ bá lẹ̀ gba gbogbo ẹ̀ gbogbo eléyìí tí ó ń wá látòrí gbogbo oríkì ò sì jọra wọn o, oríkì ò jọra wọn o. Bó sì wà ní oríkì ó yàtọ̀ gédégédé láti ẹbí kan sínú ẹbí kejì ni o. Alásà gidi mistake kọ́ lọ́lọ́run ṣe dá wa. Gbogbo àwọn òrìṣà tó ń sọ iná mistake kọ́ àwọn bákan ní láti refine gbogbo kìíní ni. Ìyẹn àgbàtà jẹ́ kristẹni kò di alọ́wọ́, ẹni tó jẹ́ mùsùlùmí kò di yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ jó níṣẹ̀ṣe ẹ̀yin náà refine ni ẹ̀ kẹ́ ẹ jẹ́ ó ṣe é kẹ́ ẹ present ẹ̀ dáadáa. Tẹ́ ẹ fẹ́ yín gan ṣe é mọ yìí kìíní ìsá. Ẹ jẹ́ káwọn èèyàn rí wúlò rẹ̀. Tóyìnbó dá sínú òyìnbó tà fún yín bí ẹni wípé paradíṣe náà ti rè mú àní. Nǹkan wá ní ẹ mọ̀ jẹ́ afẹnutẹ́ńbẹ́lú rẹ̀. Àti ẹ̀dùpẹ́ àwọn èèyàn ti ń appreciate irú àwa yìí náà tẹ́lẹ̀ nǹkan. Àìmọye tán preach fún wa ní ṣọ́ọ̀ṣì nípa kìíní tán oríṣiríṣi wọ́n tàbùkù àṣà wa. Nbo ó lọ lé kí ló fẹ́ lọ sí nílé kí ló fẹ́ lọ sí ń rú gathering tẹ́lẹ̀ ṣùgbọ́n Ọlọ́run là wá lójú ẹ̀mí pé ó ti sọnù kó tó sọnù. Ó jẹ́ kristẹni wá ní kó gbàgbé àṣà rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Àwọn ẹlẹ́tàn àwọn tó sì ń tàn wá náà tán pera wọn ní kíní ọ̀pọ̀lọpọ̀ wọn ní connection pẹ̀lú. Ẹ járe wo àwọn ọba tó wá, ẹ járe wo bí Ọọ̀ni of Ifẹ̀ gangan bọ́n náà ṣe dé sínú coronation tòní. Bí adé sọ̀rọ̀ lọ́wọ́ òun tó òun akẹ́kẹ́ tó ti sọ̀rọ̀ ó kí ọba wa láti Ilé Ifẹ̀ ọba Ọọ̀ni Ilé Ifẹ̀ ọ̀dájá lóbìnrin tí àti àtún ẹ̀rù jẹjẹ lóko lẹ̀ sílẹ̀ Ọọ̀ni wọlé o káyọ̀dé tí wọlé o lẹ́rù lẹ́rù ọba wa Ọọ̀ni Ilé Ifẹ̀. Nínú gbogbo àpéjọpọ̀ yìí mo rí a great nation. Wọ́n lọ mo gbàládùá Èdùmàrè jọ̀ọ́ ká ní nǹkan míì tá a fẹ́ lọ́wọ́ rẹ̀ ju ìṣọ̀kan àti ìfẹ́ lọ. Ọjọ́ tí Yorùbá bá nífẹ̀ẹ́ ara wọn dénúdénú tán gbọ́ràn síra wọn lẹ́nu tá a fi ìṣọ̀kan ṣe tí Ọ̀yọ́ dàpọ̀ mọ́fẹ̀ tí Ifẹ̀ padà tán náà dàpọ̀ mọ́yọ́ tí Ìbàdàn náà kan kàtòǹdó àti Èkìtì àti Ìjẹ̀bú àti Ẹ̀gbá àti bolótúnkànnà àti Ìlọrin àti Kwara tó rà gbà lọ́rin. Inú rẹ̀ là ń lọ báyìí. Mo fẹ́ mú yín dọ́dọ̀ brọ́dà mi olówó Èkó ẹ jẹ́ agbọ́n tán sọ ń pa Ìlọrin torí wọn lọ́ba ń bọ̀ nílọrin ọba Yorùbá. Yorùbá ni wọn ọmọ Arọ̀yọ́ ni wọn. no a fẹ́ ẹ̀rí àrídájẹ́ máa gbẹ́ mọ́ta ní ṣe bẹ́ẹ̀ a ti rí sìn pé ìjà ti wà nílẹ̀ láàrin àwọn Fúlàní tí wọ́n wà nílọrin àtàwọn Yorùbá tó wà nílọrin so ìjà yẹn náà ni wọ́n fẹ́ gbé dọ́dọ̀ Mùdírù àwa báyìí sìn nǹkan tá a dúró fún ta sọ fún àwọn èèyàn tí èèyàn lómi ni pé àwọn ò ní jà pẹ̀lú Islam bọ̀ a fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kọ́ mọ̀ nǹkan tí Islam jẹ́ ẹni tó bá ti wá àwọn tó bá fẹ́ ṣe kó ṣe bọ̀ kó kàn mọ̀ nǹkan tí Islam dúró fún bí wọ́n fi máa ń gbà lẹ̀ wọ́n dẹ̀ máa ń gbà pọ̀ lóyìn so tó bá rọmọ Yorùbá tó yìn ṣe Islam tí Fúlàní bá fẹ́ bàjà ẹ̀tọ́ wa ní ká dúró tì torí kò sí bí ayé àfọ̀njà tó ń ṣẹlẹ̀ táwọn kan kò sí ìyẹn mọ́ sìn kọ́ ọmọ Yorùbá ṣe àwa Yorùbá tára tá bá ti ń bàjà àkọ́kọ́ dúró tì náà kọ́kọ́ jà àjà yẹn tán tá bá ti jàjà tán láì ṣe máa sọ ìwọ náà nǹkan tó ṣe ò dá so báyìí sìn Mùdírù èmi fẹ́ rẹ́rìí àjáde pé ṣé Yorùbá ni Mùdírù àbí Fúlàní tó jẹ́ bá lọ wò gbogbo àwọn àfáà bàtà ń sìn adẹ̀ tí ń sọ ti pé àwọn àfáà tẹ̀ ń wò yìí èmi bàbá ìbí mẹ́rin àbí márùn Fúlàní ni wọ́n lọ́ ṣe tako àṣà àti ṣe wa pé má dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀ má kúnlẹ̀ fún bàbá ẹ̀ má kí ọba ẹ̀ má bọ̀wọ̀ fàgbàlagbà àná bí àtàlà nìkan ni kẹ́ máa pọ́nlé so a rí pé àṣà àti ṣe wa tí wọ́n ń tako torí Fúlàní ò ní àṣà wọn ò ní ìṣe nǹkan yẹn ló ṣe fẹ́ dojú tiwa bolè àwa ta ní sọ wọn nǹkan yẹn làwa fẹ́ mọ̀ pé ìwọ tó bá jẹ́ ìfẹ́ ṣe Islam gan máa jẹ́ orúkọ Yorùbá ìjẹ́ Yorùbá ìjẹ́ kó dúró kó jẹ́ àkọ́kọ́ àwọn nǹkan yẹn làwa fẹ́ kó kọ́ wà láṣẹ fẹ́ mọ̀ pé ṣé Mùdírù ṣé Yorùbá ni ṣé lọ síwájú Yorùbá ló dúró fún bí àpẹẹrẹ ń sìn wọ́n ní wọ́n fẹ́ ṣe ilé àwọn olóhùn òfẹ́ sọ àti mọ̀ pé ṣé Yorùbá ni àbọ̀kànfẹ́ náà Yorùbá afẹ́ mọ̀ wọn kan torí ọmọ ọkọ Yorùbá ò nílò gba Islam ó wá mú òfin gé wọn lọ́wọ́ gé wọn lọ́wọ́ wà kó dé so ẹ ṣe ìṣàlàyé fún wa àsìkò náà lẹ́tẹ̀ bá mọ̀ pa. ansa tí mo fẹ́ sọ ni pé bàbá tó bí Mùdírù Sheikh Adam kí ni ọmọ Arọ̀yọ́ ni wọn so tá bá dé ọmọdá ìtàbẹ̀rẹ̀ ọmọdá nílọrin
ẹ̀ẹ́rì family house ilé arọ́ Ọ̀yọ́, so àwọn tí wọ́n gbé ẹ̀sìn Islam wọn sá kúrò lọ́yọ̀ tí wọ́n wá migrate sí Ìlọrin, àwọn náà ń pè ní arọ́ Ọ̀yọ́. Tẹ́ bá sókè sọ́dọ̀ wọn, so ẹ̀ẹ́rì ilé ṣe ẹlẹ́rìí tẹ́ bá dákọ̀ agboolé ẹ̀ ṣe ẹlẹ́rìí fún láì tó yàtọ̀ bá lọ ṣèwádìí adìẹ níbẹ̀. ọ̀nà ni mò ń sọ ṣe rí ilé oníkìjìpá tẹ́ bá ti fònà sódì kejì báyìí ilé àwọn Farouk nìyẹn, tẹ́ bá ti fònà sọ́pọ̀ ọ̀tún ilé arọ́ Ọ̀yọ́, ẹgbẹ́ ilé wọn lẹ́ máa gbà wọnú àgbàjì. So tẹ́ bá rìn sókè ẹ̀ẹ́rì ilé Alhaji Medina, tẹ́ bá tún rìn sókè ẹ̀ẹ́rì ilé Ìrọ̀kúrọ̀, tẹ́ bá tún rìn sókè ẹ̀ẹ́rì ilé Màlẹ́ àwọn tó wá láti Màlẹ́, tẹ́ bá rìn sókè ẹ máa rí ilé Arágbàjì, tẹ́ bá wo ọ̀dà side ilé Arágbàjì yẹn ilé Sokoto ló wà ńbẹ̀, lẹ́gbẹ̀ẹ́ ilé Sokoto ilé Ìgbòho òun ló wà ńbẹ̀. So lẹ́gbẹ̀ẹ́ ilé Ìgbòho ilé àwọn Professor Babu tó jẹ́ fíìsì ní Ìlọrin bí 2010 gba yẹn sí náà, ilé àwọn Professor Babu ló wà ńbẹ̀ títí Dansaru dé Ìtamẹ́rin. So bó ṣe lọ nìyẹn. So now nǹkan tí wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ìyá tó bí Mùdírù Ìbàdàn ni wọ́n, bàbá tó bí Mùdírù ọmọ Ọ̀yọ́ ni. wọ́n sọ pé Benin ṣọ́ọ̀ṣì wọ́n sọ pé Benin Republic ni ìyá wọn pé bàbá wọn lè méjì ṣèwádìí. Bàbá tó bí Mùdírù ìyá wọn ni Benin sáà dìda wọ̀mí yẹn, àwọn Sakété oníyá tó bí bàbá tó bí oníyá tó bí bàbá Sheikh Adam tó bí Mùdírù, bọ̀ bàbá tó bí Sheikh Adam gẹ́gẹ́ Abdulbaki, so àwọn jẹ́ ọmọ Ọ̀yọ́. So Sheikh Adam dẹ̀rí Ìbàdàn àwọn ti dàgbà, Ìbàdàn àwọn ti bẹ̀rẹ̀ kí ó ìgbà táwọn fẹ́ márì náà ọmọ Ìbàdàn ni wọ́n fẹ́, so Mùdírù àti bàbá wọn àti ìyá wọn Ọ̀yọ́ ni wọ́n. Tẹ́bá dẹ̀ lówó Sheikh Adam dáadáa Fúlàní àti wọn náà lẹ́jọ́ fa yíṣù tí tẹ́bá wọ́n pẹ́ nìkan ní Sùúrù Gàmbàrí, so Sùúrù yẹn àti Sheikh Adam wọ́n jọ jà tẹ́kù ní agbára tẹ́kù kò pẹ́ tẹ́jọ kú tẹ̀léra wọn. So ní Sheikh Adam fi sọ pé ẹ̀yin Fúlàní ẹ farabalẹ̀ Ọlọ́run bá ní ó ṣe èdè Kùránì lédè fòdòfòdò ẹ bá máa dú gbogbo wa gẹ́gẹ́ bí ẹran ni. Lẹ́yìn bá lọ wo ìsàlẹ̀ kòtò wọ́n ṣe program kan ìsàlẹ̀ kòtò ní Sheikh Adam fi sọ̀rọ̀ nípa Fúlàní pé gbogbo ọmọ bàbá tí ò bá mọ ibi tí bàbá rẹ̀ ti wá ajẹ́pọ̀ máa lè ní ẹni yẹn, so náà fi taṣe ọba ń gbà pé ẹ lọ béèrè ibi tẹ́ ti wá kí ló dé padà sí ibi tẹ́ ti wá pé ìlú bàbá àwọn ni àwọn wáyé. So ìgbà tó fẹ́ parí ìjà nípa àwọn Fúlàní àtàwọn Díàpẹ̀, ìgbà tí Sheikh Adam tán dénú ààfin ọba, ìgbà táwọn Làwálì àwọn fámìlì Làwálì ní Díàpẹ̀ ìgbà tí wọ́n wọlé Sheikh Adam ní ẹ dìde àwọn ọmọ onílù náà dé ẹja kí wọn. So statement tán sọ́njọ́ yẹn gbogbo àwọn Fúlàní tán wà bẹ̀ pé àwọn ọmọ onílù náà dé. So answer ni pé Ìdíàpẹ̀ ìyè Yorùbá ló ní Ìlọrin, ó dẹ̀ wà nínú ìtàn tó wà ní Ìkàlẹ̀. So ọ̀tọ̀ ní tàwọn Olúfádì olólórí àwọn Fúlàní, ọ̀tọ̀ ní Bàkó olólórí àwọn Haúsá tó wọ Ìlọrin wa. So àwọn tí wọ́n gbé Islam wọn sáko nílẹ̀ Yorùbá olórí wọn ní Sọlágbẹrú. So ẹni tí ó wá sí ẹ̀sìn kankan rárá Àyìnlá òun lólórí wọn, ló jẹ́ pé ikọ̀ mẹ́rin ló wà ńlọrin. Ìgbà táfà jáde tí ó padà sí Ọ̀yọ́ mọ́ ó lé Àyìnlá kó lórí àga yẹn, òun bọ́ sórí baálẹ̀ tó ní òun dé adéǹgbà yẹn, fìlà baálẹ̀ ni wọ́n dé. Àfọ̀njá fi wá òpétọ̀ òun ti dé òun ráyè àti lọ́mọ jagun mọ́ ló wá nídìí láti káwọn ọmọ ogun míì jọ. wọ́n á sọ náà Àfọ̀njá òde bàbá ẹ̀ ibẹ̀ ni bàbá ẹ̀ bí sẹ́dá lọ gbọ́ ìtàn Òjó ni bàbá ẹ̀ wọ́n bí síbẹ̀ ni, so ẹ tẹ̀síwájú. ọjọ́ ìṣekúṣe. Bẹ́ẹ̀ so Báfọ̀njá ṣe dé wọ́n ti rí láti pé tọ̀ Oníkòyí ti lọ sí ìlú ẹ̀, Ògbómọ̀ṣọ́ náà ti lọ sí ìlú ẹ̀, so wọ́n ti yan Aláàfin mi. Àfọ̀njá náà ti dóńdó pé òun náà ti dó nídò ẹni tí ó sèmi tó ti jagunjagun, ó nídìí àwọn ọmọ ogun mi pé òun náà nídìí one voice pé kóun náà máa jọba ní kóun jẹ́ olórí nílẹ̀ Yorùbá làwọn Gàmbàrí pé Álímì dẹ̀ ti dé sí kíní òkè súná ṣẹ̀dẹ̀ mọ̀ pé òun náà bá àwọn Fúlàní kan náà nínú Ìlọrin táwọn náà dá màlúù, so àwọn Gòbírí nkankan, so à ń pè bẹ́ẹ̀ ní Gàmbàrí, àwọn Gàmbàrí yẹn ti wà nísàlẹ̀ ọjà yẹn kó tó di Álímì dé, yóò wá wá àwọn ọmọ ìyá rẹ̀ àwọn náà lọ wò ní kíní. So Àfọ̀njá rí bí ẹni yìí ó strong àwọn yẹn lọ́n kì í ṣẹ̀dẹ̀ wọ́n ti ń kéwú náà tẹ́lẹ̀ kó tó di pé Álímì dé, báwọn bàbá wọn lẹ Yorùbá wọn fún wọn chance wọn ti kán ráyè nípa na ẹsẹ̀ bọ̀ bí Usman fojú ṣe ń lo ọlálẹ́ Haúsá yẹn ó ti kọ́ bí Usman ṣe ń lo pẹ̀lú jihadi Álímì náà gbé wọlé, so gbogbo àwọn tó wà mẹ́tẹ̀lẹ́ ó ti kọ́ wọn kí wọ́n ti sọ bọ́ wọn dọ́mọ kí ó. So ìgbà táfàjà náà nídìí àwọn ọmọ tí wọ́n bá jagun ó lọ rẹ́ẹ̀tì lára àwọn Fúlàní, so wọ́n ti jọ lọ jagun ní gbogbo sáìdì ilẹ̀ Yorùbá, wọ́n ti mọ gbogbo wíkì pẹ̀lú táwọn Yorùbá wíkì sí. So bí wọ́n ṣe Àfọ̀njá náà fẹ́ sọ pé kó jẹ́ one voice, àwọn Fúlàní náà bá ṣe níṣẹ́ wípé táwọn bá ti mílẹ̀ ìbalẹ̀ tí àwọn bá fi lè rí ìlú kẹjọ kò sí fọmù ìlú yẹn àwọn gba gbogbo ilẹ̀ Yorùbá. So bí o sì jẹ́ bá ṣe pa Àfọ̀njá tán Álímì ò jẹ́ ọba ńgbà yẹn ó kú kò ju 6 years lọ lẹ́yìn ìgbà yẹn ó kú. Abdulsalam ọmọ ẹ̀, so òun làwọn Olúfádì nǹkan gbogbo wọn báyẹn náà sì fẹ́nu kò sí ní wọ́n fi jẹ́ emir lórí gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, wọn ò fi jẹ́ ọba lórí Ìlọrin o, that is emir lórí ẹni tó bá ti jẹ́ mùsùlùmí. àwọn tí wọ́n wá gbà Islam wọ́n fa àwọn ẹ má bínú ẹ̀sùn náà di báyìí náà kò kí ń ṣe ọba emir náà yìí ló jẹ́ olórí fún àwọn muslim, so ẹ má bínú gbogbo lé o nǹkan kọ́tẹ́ wà ní tó máa repeat ara irú nǹkan tí wọ́n ṣe fún Àfọ̀njá ó máa jẹ irú ẹ̀ wọ́n máa káwọn náà mọ̀lẹ́ tó máa ní bọ́ta bí ó jẹ ilé ajẹ́ mi tó máa jẹ ibẹ̀ ló máa dópin sí. Ẹ tẹ̀síwájú. So bí bẹ́ẹ̀ from there Islam ń wọlé wọ́n pẹ̀lú jihad so gbà tó bá ti gbà wọ́n pa, so ló fi jẹ́ gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ gbogbo Ìlọrin yẹn ẹ̀rí pé láwọn àníyàn wí ń bẹ́ wọ́n ní Dáúdù Sẹ́ríkì Bìkẹ́ndé Ẹ̀mí Àbìkẹ́ndé ẹ̀rí pé wọ́n padà dé Ìbàdàn gba Ìbàdàn dáwọn padà wọn ò lè kàn rí Ìbàdàn, so wọ́n bọ́ Ọ̀fàjà bẹ́ẹ̀ bí 16 years kọ́ ni Ọ̀fà padà wọ́n padà bá Ọ̀fàjà Ọ̀fà padà lé wọn padà, so wọ́n dé Iléṣà náà lé wọn padà dé. Ìgbà tí wọ́n fẹ́ gba Òṣogbo àwọn ará Ìbàdàn ti mọ̀ pé wọn mú wọn mọ́ ogun Alẹ́jà Ìbàdàn fi pa àwọn 16 tí wọ́n fi ránṣẹ́ láti Sokoto, wọ́n pa gbogbo wọn sínú ogun yẹn. So ibi tó fa àwọn tán sí náà pè lọ́fà tán ní sáìdì ọ̀bá ń bì, so àwọn Fúlàní ṣe wà nínú gbóyè sí tán jẹ́ ará Ìlọrin, so bí kíní yẹn ṣe jẹ́ ní Òṣogbo náà ti sọ. mo fẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ ọmọ Fúlàní kan ti ń ké ń bí báyìí mo máa tẹ̀lé wọn wá ti bá wà nítòsí tó bá máa ṣẹlẹ̀ ó lè jẹ́ ilé tó wà ń bẹ àbí mi tó máa jẹ ìgbà yẹn la máa fòpin síṣẹ́ wọn ò ní ní olórí bí Sẹ́ríkì àbẹ̀mí à ní gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ̀síwájú àsìkò náà. So bí ansa yẹn bó ṣe jẹ́ ni ẹ bọ̀ pé dáa ìgbà tán jà títí fa àwọn ìbò padà wọlé pé alá Ìlọrin oníjù báyìí lọ ẹ fi òkú lẹ́lẹ̀ fún Yorùbá, so bá ṣe gba ìjọba lọ́wọ́ pé ẹnikẹ́ni kó ogun jà nìkan báwọn ìbò ṣe bá wà lójọba ni. a gbọ́ ìtàn yẹn dáadáa ẹ̀tàn ni wọ́n lò àsìkò náà láìpẹ́ wọn sọ ní kékeré bọ̀bọ̀ Álímì yẹn bí asúlẹ̀ jàǹkà lọ́n pè ní Sokoto tó ti wá wọ́n ti sọ fún nípa ilẹ̀ Yorùbá pé tó bá dé wọ́n máa mọ ìwé ọkùnrin wọ́n máa dáfá oníbọ̀ ṣe máa yẹ nǹkan wọn á mọ nǹkan tó gbé wá òun wá bí ẹ̀tàn ó wá ránṣẹ́ ẹ̀tàn nílùú yẹn Àfọ̀njá ò dẹ̀ mọ̀ Àfọ̀njá ti kọ̀yìn sí gbogbo àwọn oríran wọn tiẹ̀ lórí pé òun náà ṣàfẹ́ dádúró kò sẹ́ni tó ní kó má dádúró bọ̀ ẹ jẹ́ ká fi ilé máa kọ́gbọ́n tó bá ń bá Yorùbá ẹgbẹ́ kan jà
kò sí bẹ́ẹ̀ ṣe lè jà ẹ lè jà kẹ̀dẹ̀ parí ẹ má jàjà bí wà á díjú mọ́ rí kó wá lọ kó ara àtàbí fúlàní tó bá pa ọmọ ìyá ẹ wò pé àwọn òwò tó pa ọmọ ìyá ẹ ó lè padà pa òun náà so nǹkan ni wọ́n lò fún Àfọ̀njá ẹ̀tàn dẹni bọ̀bọ̀ yẹn wá lò jihad ló gbé wá bọ̀ Àfọ̀njá ò mọ̀ so irú nǹkan iná àfi ṣe ọgbọ́n ni àtúnṣe ẹ̀ àwádẹ́ máa ṣe òun láti sọ pé àwọn sọ́sá bí àwọn bí àpẹẹrẹ ẹ wò ìgbà tí wọ́n pa fúlàní 16 ní Benin ní Edo State El-Rufai sọ síta pé ó ní ó lè pẹ́ ó lè yà ó ní àwọn máa gbẹ̀san so kí wá ló bá dé táwọn bá ń sọ tiwa síta so ìjọba lè bí ọbẹ̀ dógún lẹ́yìn ìṣòro ogun a máa jẹ ọba padà nílọrin bọ̀ ẹ so ìwọ tó bá tẹ́ lọ́rùn tẹnu bí ò tẹ́ lọ́rùn so mo sọ tèmi ẹ tẹ̀síwájú. ìkòjú báyìí náà ló mú ti summarize bàbá. ní nǹkan tó ń lọ version méjì ló wà àwọn kan tẹ̀lé Sultan Sokoto tẹ́ bá wọ ọmọ mùsùlùmí bẹ̀lẹ́nu tó wà ní ìwó yẹn ó ń láti máa sọ pé nǹkan tí Sultan Sokoto bá sọ làwọn máa tẹ̀lé ìgbà tí bàbá Mudiru wà láyé òun ló máa ń sọ fún wa pé wọ́n ti rí òṣùpá àwẹ̀ ti bẹ̀rẹ̀ àwẹ̀ ti tán ọ̀tẹ̀ bá wọ ọdún ìgbà tí Mudiru sọ̀rọ̀ àwọn mùsùlùmí bẹ̀lẹ́nu àtàwọn Rashidi ìwó yẹn wọ́n jáde pé Sultan Sokoto làwọn máa tẹ̀lé òun ló máa sọ̀rọ̀ ìgbà tí wọ́n dẹ̀ tún máa sọ náà láti Ìlọrin Emir Ìlọrin náà jáde ó sọ láti ọ̀dọ̀ ẹ̀ pé nǹkan tí Sultan bá ti sọ làwọn máa gbọ́ pé ṣéwù mẹ́ta lè ló wà ó nìkan Sokoto ìkan níbi abọ́ọ̀nù àtòun ẹni tí ó bá mọ̀ bẹ̀yẹn tó ń ju òkò ọ̀rọ̀ sí ó ń jù sí Mudiru àti ọmọ àlè Rashidi ìwó yẹn torí yẹn náà sọ bá ti sọ ẹgbẹ́ tó bá ti sọ̀rọ̀ kan wá ní yá ṣéwù so ìyẹn ọmọ ẹran ní Rashidi olúwo yẹn ò mọ̀ tó bá rò bẹ nǹkan tí ò yé yẹn ni pé tó bá rò bóun lè sọ Ìwó dìlọrin kò lè ṣe òun ló máa pa Emir òde ní wáyé ń bẹ torí lóun ṣe nǹkan tó wà bẹ̀rẹ̀ àkàmọ́ wáyé tó bá ṣe jẹ́ sọ́nà yẹn ẹ̀yin OPC ẹ má ṣe kankan àgbọ̀n kankan ní àsìkò tá a wà yìí. ó dá káàbọ̀ pariwo náà lẹ ti rí adúgbò lọ́wọ́ Ọlọ́run o tó tún bá wa ṣe lónìí o kò fún wa ṣe àwa la máa ń sọ fọ́lọ́run pé mọ̀ fún wa ṣe bá wa ṣe ni àwa ti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ó dá I wish you happy weekend ẹ gbádùn weekend ní o ẹ má fi gbogbo weekend ṣiṣẹ́ o tọ́ra wàhálà ló èrò a máa ń ṣe extra weekend èmi náà yára jókòó mo ti ṣiṣẹ́ tèmi náà èmi ti ṣe tààrọ̀ adúgbò lọ́wọ́ Ọlọ́run bá yẹ bá pín kókálé kókákó á pàdé lọ́la láṣẹ Ọlọ́run ó ṣeé ṣe ká ṣe sóò lọ́la a fẹ́ nà fẹ́lẹ́fẹ́lẹ́ lórí ọ̀rọ̀ àwọn Haúsá a fẹ́ yọkùn mọ́ òkun ẹ̀ a fẹ́ ká rí kedere ká wá fàdúrà tí wípé kọ́lọ̀ mọ̀jẹ̀ kan yí èrò wọn padà tán sọ wípé àwọn fẹ́ throw in the towel àwọn ò bá Nàìjíríà sí mọ́ a ló tẹ́ wa lọ́rùn àwa náà ti ń retí ọjọ́ mo ti sọ wípé ọjọ́ tí Yorùbá àti Haúsá tán bá kọ̀yìn síra wọn ọjọ́ yẹn ni Biafra máa rọ́nà lọ ọjọ́ yẹn náà ni Nàìjíríà ó pin Ọlọ́run ó sì jẹ́ orí bẹ́ẹ̀ táwọn ó fi rọ́nà lọ ẹ mọ́ wàá gbàgbé orin antẹ́ẹ̀mù wa o láì kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ́ rántí ń bẹ̀ wọ́n ní ká fi ìṣọ̀kan ká fi jọ wá òmìnira ẹ mọ́ gbàgbé rẹ o yóò dáa fún gbogbo wa o àní báwọn wà núùdè láti Ọlọ́run Èdùmàrè àwọn tó sì wà ń bẹ̀ tán mọ̀ pé núùdè náà wà Ọlọ́run ó sì wọn lójú ẹ̀mí o àfìrí pàdé lọ́rọ̀ ẹ̀bà ròyìn náà ní bá gbé wọn débẹ̀ bá yẹn nàná ibà sáwọn wọlé bó bá dénú yẹn bá pín ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yẹn náà níbẹ̀ ọ̀pá parada àyà parada ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dà èmi ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ ti gbọ́ ilé ìta confam fún ilé ní láti Saudi èmi náà ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ gbọ́n lórí ètò lónìí allegedly and reportedly ìyàwó tẹnu àbùkù báyàn kan o bẹ́ẹ̀ bá ríbi tó ti mẹ́ẹ̀ ẹ̀pà kéèsì wa sí àwa máa ń gbọ́ràn bẹ́ẹ̀ náà sì ni a máa interact pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ wa nítorí ẹnìkan ìjáwádé gbogbo wa lájọ ń kọ̀wọ̀ rìn o ẹ mọ̀ bá wọn gbé ìròyìn fògànná o ẹ mọ̀ bá wọn gbé fake news o ẹ mọ̀ jẹ́ àtòrí àwùjáre kí tọ́ tán lẹ́nu o Nàìjíríà ò da Nàìjíríà ò da ẹ má jẹ́ káà náà dákun nípa gbígbé ròyìn òféègè ìròyìn tá a bá kọ̀ǹfàmù ní kẹjẹ àmọ́ gbé o yóò dá fún gbogbo wa o yóò yẹ wa kò ní yẹ̀lẹ̀ àfipàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè bá a bá wa máa ṣe live show ń ó jẹ́ kẹ́ ẹ mọ̀ God bless you and I love you. I see you tomorrow. Bye.